Alali insomi Olaya salli wa salli Imuda imani abada anami Ala abimi Takayin kalike kulimi Ami wa gehi fatadi hu ila Dunia daura tuma La ula ulam sukeraji Dunia minale adami Olaya salli wa salli Imuda صلوا على النبي الكريم صلى الله عليه وسلم اجايون بنبي قال صلى الله عليه وسلم صلى الله عليه وسلم انتي سبيريت النبي باتي ونو على ردادا اجاكيا بو قال صلى الله عليه وسلم صلى الله عليه وسلم Afa Ibrahim ayakumullah ikaninu awo wuli olohun radiyallahu ta'ala anhu uni man arada inshirah alqalbi wa ghufran dhanbi wa tafrij alkarbi wa zihabi aw wa zahabi lahammi falyukthir min as-salati ala an-nabiy Muhammad sallallahu alayhi wa sallam ole ni ban fe ifokanbale oke ti si fe kido gbo mo fe re ko ma bo si ti ki to si fe kido gbo iran banuje re ko ma lo e so fun pe ko lo yoku an nabi muhammad sallallahu alaihi ko bo la salatu fa nabi wa muhammad ka tun be kan sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam aki kale olori wa radiyallahu ta'ala anhu afawa Eniti olohun da alladhi khalaqa walladhi khalaqa Allahu yawma khalaqa al-ilmi yawma khalaqa al-ilma la aki awon afa wa to ja si bejo tolohun da won ojo tolohun da mimo lolohun da won fa asbaha jibalan fa asbaha jabalan shamikhan fil ilmi wa bahran kathiran fil ilmi nitori di eyi na fi wa di oke lala ninu mimo رضي الله تعالى عنه بابا واغبا فضيلة الشيخ عبد الهادي او محمد الهادي محمد رابع ابن عبد المالك رضي الله تعالى عنكم انتي وبام بلون اشي يوري نينو اما سو رضي الله تعالى عنه رضي الله تعالى عنه الله ولا وتي وان شي كاله ولجه ولا ومي تي اولون ني كو باكو سي بي ديدا يي gbogbo ti o lewu ki apada si bu sora re da olodum ojo dodo yin lai lai amen e da ko se ami dada amen alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin e ja wi be dada alhamdulillahi rabbil alamin e ti o da mi loju ni wi pe ba ti kojo saye dunu yi won si awon kan lowo nibi kan fa alhamdulillah tẹpẹ ìkójọ táwọn kan kójọ báyìí ìkójọ pé wọn fẹ ṣe sìtúrà ẹnìkan ni. làkàlà hamudu wà ṣùkúl mo máa jàdú àfànà. ọlọ́run o iṣẹ́ wa kú tó ṣẹ́ wa kú tí o tún ní kí awẹ 1445 ṣojú wa ọlọ́run adúpẹ́ o. aláàánú àmì láti ibi àtẹ̀sídẹ̀ kí súná. ọgọrọ àwọn èèyàn wà tí a jọ gba ti 1444. tọ́lọ́wọ́ kádàra wọn pé kó wọ́n wà lọ́dún yìí má ọlọ́run tí ó wá fi àánú rẹ̀ tí ó fi agbára rẹ̀ tó fi àánú rẹ̀ tó fi yọ̀ǹda ẹ̀mí sí wa lára pé kí àwa tún lè wà nínú àwọn mùsùlùmí tí ó tún gbàwẹ̀ lọ́dún yìí ọlọ́run o èmi mọ̀ lóore o tabaare lomina tó ń nàbà mọ̀ lóore sọ pé alhamdulillah alhamdulillah lakala hamudu wà ṣùkúl mo máa jàdú àfànà aláàánú àmì láti ibi àtẹ̀sídẹ̀ kí súná. nínú àánú rẹ̀ òun ni pé ààyè yìí ó wà nínú àwọn ààyè tá a ti máa ń pàdé bàbá wa lọ́dọọdún. alhamdulillah àwọn ààyè kan wà tí wọn kì í prepare fún bàbá àwọn ààyè kan ti wà tó yẹ pé ààyè kan wà tó yẹ pé wọ́n máa ń prepare fún bàbá. ọ̀gbìn ni yóò náà láwọ́ fún yìí.
afa abdul wase ayyakum allah ti ramadan ban bo bayi invitation mo pa invitation ni pe eyin la fe pe ni wa si lodun e la fe pe ni wa si lodun awa yi ga wa de pe ati mo pe bi wa si jalu bi o jalu ati mo pe a nlo be lododun ayyakum allah ninu e ni aye ta wa yi ayal baraka yi ima da ese baba wa aye yi lododun ima wa ri ni wa baraka to olorun ti set isaye yi ni alhamdulillah gbo awon ti won ni network won na ma ni bi to ma re mat won ma lillahi ko muni iza halu bi manzilati a baba ti ri mat al baraka ma bi bala to odun ti won ti odun akoko ta ti kokon dese won si hala suru abobi wa si mi ma wa lodun o wa ri set al baraka won ni wasa lijudu isaru oni onirara onirara kuru ni mande boja won lo ole ni o le wo oja mi ayyakumullah won le ni ina wo oja mi ayyakumullah won le ni aluba wo oja mi ayyakumullah ama be lohun wo la bi baba wa tin wa bi aye lododun oja yi oromo jojo lai lai o amen e si ami dada amen nam kia ambo abe kale tete lo nitori pe inu ramadan ojo o ki npe lo ka to diju ka to lasi isin o ti ma suma leba ti ati ki a baba wa agba ni kale baba ti o se wi pe min al awsaf min khair al awsaf aw min khair al alfaz alladhi nastakhdim al izhari juhudi al ba'dha fi hayatina ninu eyi to fi n dari huwa annadu'uhu bil falah ayyakumullah ninu eyi to fi n daju abi ka ninu gbolohun ta ma n lo fun baba wa lati le fi safihan lati le fi krediti igbiyanju wa leyin wa igbiyanju wa leyin wa oun naa ni ka pe won ni agbe ka pe won ni agbe ayyakumullah tori pe olorun lo maye ile ti awon ti won nile won ti jo ti jakamu na nibi ile won ayyakumullah pe ile te wo yi ile ile o le sesore baba si gbin kan sibe won si won cultivate ile na won gbin kan sibe won wo ile na ile na si dile olora ayyakumullah olorun wo la ru e ti o lopin te ti se amen ile won istihara ni eyan kokokokokokon omo mi wa jo to ti mu wale ke àwọn tí wọ́n ní gan òpin lè akọ ẹjẹ́ àjá lọ sọ sí rekéw orí ẹ ti kú eléyìí àròpá lè jèrè eléyìí bẹ́ẹ̀ni wọ́n sì mú wá sí rekéw wọ́n ti wọ́pẹ́ ẹ máa mẹ́lẹ̀ lọ sówó rò bàbá sì rè nínú ẹ̀bùn tọ́lọ́run fún wọn òun ni pé bí bàbá wa ti wu ọmọ kan báyìí tọ́n bá ti rántí wọ pé wọ́n ti mọ ibi tọ́mọ wọn ò wúlò sí tí ó fi wúlò láyé ninu awon akata tun le fi royin ni pe agboro fi eyin o gboro royin yin ka ma fi haraka royin yin bene antum natisun harakiyun tori pe tama leyan kan ni haraka loworo eyan kan ni haraka loworo eyin le tan hotspot tun yin le to fi wa tan wifi re to fi connect ayyakumullah olorun ko wala n to fi si to fi yin se ninu aye awon eyan bene gbogbo to le o ka pada si bu sora re da ọlọmọ jọ dọdọ baba al-mahbub amina ẹ dákun ẹ ṣe amin dada amina èmi a máa sọ orúkọ onírànà lórúkọ bẹẹni orúkọ tó máa ń sọrọ níjọ súná ọtọ àwọn orúkọ kan wà tó yẹ pé ìyẹn máa ń ṣiṣẹ gbàá ni bẹẹni ìjẹ èèyàn náà máa fi ń fúnyàn nírú orúkọ bẹẹ nínú ayé masha allah ọlọrun níjọ tán bẹẹ amina afábùnú wá sí òní ìyá sọrọ bàbá ọfun bàbá ti yọ̀ǹda pé a sọrọ yín dáadáa lórí bàbá ti sọ ọ ti yẹn dá ká sọ yín dáadáa wàláì à ń bọ̀ wá bẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹẹni àwọn orúkọ kan wà ayyakumullah orúkọ tó yẹ pé ìjẹ èèyàn ni máa ń sọyàn bẹẹ bẹẹni al-intajat wal abqariyat wal shakhsiyat awon achievement ni ma achievement ni ma yeka ye fun yan be e ku awon eyan kewu e ku awon eyan ni kewu e so awon eyan do lori re e so awon eyan do ni mima e so awon eyan do ni gbiyanju lawon eyan fi wa panu po pe hada shaykhuna huwa al-mahbub afa wa re afa po to to a lè yí àwọn àfáà míì náà ṣùgbọ́n àwọn àtàlà àfáà wa gẹ̀gẹ̀ ní gbogbo fíìdì bàbá wa tẹnu màbò ọlọ́run kó wọlá tí ó fi ń ṣe ní hadera ní dáwọlá àrùwọ̀bẹ̀ẹ́yà kó wọlá kó fẹ́ dí
okomulero ni beni olorun da ku mo je wu lai lai amen e ba nse ami amen en to ba se ami olorun so omo ti re lo lori re amen awa ti ara baba aki babalaje babalaje gbogbo oja yi aya ku mo nlo baba olori re baba albarka baba dunu ba ti jo mo njo ko laye yi lodo dure beni baba olodun to nbo na olorun je ka fi ku lo olorun ranse si yin amen e ba won se amen dada amen gbogbo wa na to ba wu be na ka se amen ramadanu di 13 lo ni en lo were were lenu awa ta bere marhaban bika koni bala ko je masala ba ti ya ramadan allahumma ibi ta ba ko ta ba fi ko si olorun a be wa fo la gbara ra bi be o awa na ni o je gba kodun to nbo amen ka wa gba opolopo laye amen gbogbo awa ya dunu ya barika ti a wa laye yi gbogbo yin la ki o allahumma gbogbo yin la mo ribiri bi allahumma be yo ba lo bi joko ni ramadan o se se ki e mo le bu bene tori pe ebi o easy o wallahi wallahi ko easy elomi o si le fi kun re sere bi pe ramadan ba je oran yen ni allah elomi o fe nu pe ah olorun bi ba soro yen ni te ba soro yen ama awon ya meta ta so joko yi o a ko kun la wallahi atago meji ni won ti de sa ya bu mu mo awon ya meta ta yi na ta go meji ni won ti de be ni ife baba ni ife baba ko da won da uba ni ni bi ti nigeria ri ki o to won da uba la to woro ki so wo kekere fa ayakum allah allahu akbar won eni to wo de fun won allahu akbar anakum allah eni to wo da uba fa won ya wa injini adakun to fi pe won de ba la ta lafia o so re la wa owo owo te ni na fi te phone to olorun ma je keni na fi owo na ma je kon fi coffee te banu je lai lai amen awon ya wa yi awon ya la salatu ya lutfullah ori allah taala adhum gbogbo ti olorun se fun yin lore dunun te nwo bayi gbogbo foto dunun to olorun ya fun yin latara se yin latara titi doni olorun mo jo di lai lai e ba nse amen mo ki ela ku tori olorun e ma binu ti nba le ma daru kon le yo kankan iyo gina na invite won iyo ge na invite won asi oda uba masha allah ah iyo ge oh imale ah imale re o imale re o imale al mahbub imale al mahbub olorun ma je ki male na olorun ma je wo ku lai lai amen e se amen amen amoki alati wa mortabo busairi engineer Gaddafi engineer Gaddafi chairman Bukhari okay eko okay Bukhari wa be alhaji Murtado Bukhari Bukhari engineer Gaddafi akini eku nawo eku nara eku fomo ni ese bo chairman wa nu ni ma para sibo e ba won se ami ni amen ni ma para sibu amen olorun o da yin lola to po amen yo fun yin lowo to po amen owo teyin o le mo fi rawo yan ni umura amen owo teyin o le mo fi rawo yan ni hajj amen owo teyin o mo le mo fi special ramadan olorun o se be fun yin amen owo agbalagba olorun fa albaraka si ba amen o le la ilaha illallah shaba olorun ni jo tan be amen bi nigeria se rorun to yi to wallahi lazim ojojuma awon kan wa to se ri pe odidi apo rice ni won se lojojuma beni ti won se pa malu kokan lojojuma to bi kan ba le fa awon kan igba won la awon ko mo so pe ah olorun mo dupe asiko yi o alhamdulillah olorun mo je ki nigeria le mo ni kaluku wa amen olorun wala ikada awon baba baba ti nwo won yi olorun odakun bawa gbogbo oro wa olorun odakun bawa so di rorun amen mo ki awon alaja wa rashida eya mistura metro suru lere branch ababu akale akako laibere owo fa tori olorun eya wa olorun ni jo tan be amen o la ilaha illallah amen al mahbub branches wa po kaakiri to awon branches suru lere na ma host ramadan yi pelu ni fi kan ninu olorun ni fi dayin laamu amen olorun ni fi kan ninu olorun ni fi dayin laamu amen toro re o eni ba si pade afa to li ida fi ayyakum kula awudu bejeji salatul fati olorun dakun emi baba olorun mo sa jo tun tun ju bayi lo amen
eyan gbe eyan ele ile ti gbogbo n to lewu ki eyan ma gbe bo ile ti won tin gba ku lara ayan ti won si insert orire sibe yakum allah ile te eyan ba ekun won tin ba rin jade yakum allah ile ti eyan ba ibanuje wo tin ba banuje jade yakum allah masha allah awon le kan wa bo ba ba banuje wo won dobu banuje re ni o wallahi o ni bi bi awon kan wa ile kan bo ba gbedunu wo be bo ti le uka kanti re ga to lowo to ba ti wo be o wo akanti o wo ready won gba won pa wallahi abon le baba loro olorun lo mo iye omo ti tawo yo ti wo pe leyin o le jeyan o si di afa to si control aye ayyakum allah olorun dakun ile baba olorun mo jo da huru lai lai amin olorun mo jo da huru lai lai amin olorun mo jo da huru lai lai amin baba wa agba al mahbub ya allah ya atwa agbodo ma ba se ni amo ninu awon eri tolorun ti fi fun wa pe olorun ti gbadua na ka to ma se ni baba wa to wa nkale ayyakum allah to inu baba ma dun bi baba o baba o pe e je ki release e je ki won lo ki yan to le fe yan le pe iwo eyin e ma lo se da to laki wa si gbogbo aye ayyakum allah idanil idaloju ni ehe Olorun fi dun baba nu. Olorun gbogbo iran banujo Olorun e ki baba mo loju. Olorun e ki baba mo lara yin o. Amen. Olorun da ku mo pa yin loju won. Amen. Mo so yin da labo ara. Amen. Gbogbo n to papo lara yin te fi jise Olorun. Olorun mo fowo baje kan. Amen. Mo balaka yin je. Amen. Mo boju yin je. Amen. Mo bowo yin je. Amen. Mo bese yin je. Amen. Olorun da ku mo da yin joko sinu ile. Amen. Gbogbo n to are. Ala ni abun tebi. Olorun mo ju baje. Allahu akbar masha Allah o ti jura wa Allahu sha lekun dada amen bati ma lo se Olorun wala ti o fi adam kursi yi se awon Olorun po ti won lo adam kursi yi amo ko se ni Olorun to lo adam kursi yi baba loro baba tun fi se bi di diwani baba ni bi ayati li ifsi nazmi mithla diwani Olorun wala yo du ti baba fi sa titi do ni to se sa lowo wala ti ma se ba won ni Olorun Allah ba se mara Allah la ilaha illa hu al hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ard ma hadha alladhi yarfa'u Àwọn bàbá ní àṣọwà Abdulsatar Olorun tó ní àlùbáríkà. Olorun wọlé àlùbáríkà tí Olorun fi sára Quran látàná títí dòní títí dọ̀la. Wọlé àtọ́ àlùbáríkà náà ní fi Quran ilẹ̀ láyé láyé Olorun jẹ́ ká àlùbáríkà fún Olorun tó kó mọ̀ pọ̀ sí. Wàláì èyí tí ó ṣe déédé àsìkò tá a wà yìí oṣù tá a wà yìí ìjókòó wà yìí gán. Sẹ́ńtà rẹ̀ gbẹ́ làfáàkà fún wa. Ọlọ́run wọlé àkàlẹ́ àbàdàn wa. Gbogbo etí tó gbọ́ pátá. Ọlọ́run mọ̀jẹ̀ agbọ́bànújẹ́. Ọlọ́pẹ́ ẹ̀ṣẹ́ á ní. Afúlátún wá sí látọ̀dọ̀ tí eléwọ́ wà kó á nìyí. Méjèèjì papọ̀ kí n gbà bẹ́ẹ̀ kẹ́lẹ́. Náà. Afúlátún wà pọ̀ níta báyìí.
Alhaji Abdul Rasheed ogigi London, ogigi USA. Wọ́n gbé ti boys wa ni, èmi ti deposit kíkiri kẹ́tó dé. Àwọn náà ni owó àdúrà 1000, owó Quran 1000, ọlọ́mọ tí ó bàjẹ́. Oya chairman, owó Quran àtọwọ́ àdúrà látọ̀dọ̀ tí Alhaji wa mọ̀ mẹ́sàn-án, àwọn náà ṣe ní 1000, ọlọ́mọ tí ó bàjẹ́. 1000 chairman, àwọn náà ṣe ti wọ́n náà ní 1000. Alhaji Ali 500 naira. Ẹkú kí ló rúkọ Masha Allah. Ẹwọ́ sà, ẹwọ́ ẹ ṣe wá ṣe 2000 owó àdúrà àti owó Quran. Wọ́n ṣe bí ẹ. Masha Allah. Ọlọ́run fún ọgbà kẹsì. Amínà. Bẹ́ẹ̀ ti mo ẹwo mo bá yín ṣàwàdà ni o. Ẹwà. Mo bá yín ṣàwàdà sí sọ́dọ̀ tọ́. Gbogbo àlá tí ní ọlọ́run sọ́dọ̀ tọ́. Ẹ lọ jókòó. Ọlá àbáńkálẹ̀. Oya àwọn ọkùnrin. Bàbá ọlọ́run fún ọgbà kẹsì. Kí ni pé skin boy 1000 bàbá Williams pẹpẹ tàwọn ti débẹ̀ ẹ padà bọ́dá ọkọ̀ ọ̀fun lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ẹni yìí nílò láti kí Masha Allah 1000 ọlọ́run fún ọgbà kẹsì. Na bàbá ọlọ́run 1000 Masha Allah ọ̀dà àwọn obìnrin láti wà báyìí. Ibrahim Mọ́wọ́rí Ajiboye Babalaje ọlọ́run fún àlùbáríkà sí i. Ibrahim sórí gbogbo wákà ẹ̀rù sàmọ́ wọ̀rí àwọ̀ studio pẹ̀lú ògùn ọlọ́run. Ọ̀dọ̀ àwọn ọkùnrin ṣé àti ipa níbẹ̀ ó dá kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yára ìmọ́lẹ̀ àdínì àlùmáàbù. Mo fẹ́ gba owó àdúà àtọwọ́ Quran ìyára Metron. Kọ́kọ́rọ́ ọ̀tọ̀ kọ́kọ́rọ́ tí ń ṣe tí tì í ọlọ́run mẹ́jọ sọnù. Òun ló ń ṣe. Torí tí kọ́kọ́rọ́ ní bá ti sọnù yóò jálẹ̀kùn ní orí. Yóò jálẹ̀kùn. Ìyá wa ìmọ̀lẹ́ àdínì. Ẹkú náwó. Náà ìyá wa Grand Metro Alhaji wa Zainab bó o ṣe eré sùúrù lérè branch. Ọlọ́run mi tó bàjẹ́ náà. Grand Metro àti ìyá wa Metron. Alhaji wa Rashida ìyá Mastura ọlọ́run fún àlùbáríkà sí i. Ìyá Jalabiya ìyá ìmọ̀ náwó gan-an náwó náwó ni wọ́n. Ọlọ́run ní tí ó bàjẹ́. Ọlọ́run ní ìlànà ìlànà. Náà ó yá gbogbo àwọn ọ̀yá wa ẹ̀jẹ̀ kí ẹ̀yá ìbílẹ̀ tẹ́lẹ̀. Ọwọ́ àdúrà wa ti àtẹ. Owó àdúrà àtọwọ́ Quran. Bàjẹ́ ká àwọn ọ̀nà. Owó àlùbáríkà rẹ̀ wà gbẹ̀lẹ́gbà. Masha Allah. Bí Muhammadu. Fúwánu ọ̀rọ̀ olúwa. Ọwọ́ àdúrà wa ti àtẹ. Àjọyàká àwọn àlọ́bìnrin wọn láàyè ọ̀gbọ̀n ọ̀gbẹ́ kẹlẹ̀ kúrò ní ọ̀rọ̀ olúwa. Bọ̀dù ẹ̀dá bàjọ́ tí ó bá lọ mọ́ lè ìtàn ó ti gbà tó rúrú àmì ọlọ́run jẹ́ òkà ọ̀rọ̀ àtàtẹ́ òkà lè rí ọmọ ọwọ́ ọdún ọ̀rọ̀ àti àtẹ́ ọ̀gá kan àwọn ọmọ ló ní mọ̀ ọ̀la láàyè ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀là kó rárá ní ọ̀rọ̀ ìlú wa. Ọlọ́run fi wá tàwọn Ibrahim lọ́rùn dáadáa. Bí abáníkà fílẹ̀ báyìí tí ìṣirò fi tó yàn nímà. Gbogbo wa tí a wà nínú ẹja wọn pé Allahu Akbar. Ẹja ni Allahu Akbar. Alifa wa Abdul Wase. Awada. Alifa wa Abdul Wase. Opomulero Al-Mahbub. Mahbub 1. Àbọ̀ abẹ. Táwọn ti parí eré a lọ síbi àzíkiri. Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ ra yìí. Ẹ dákun gbogbo wa tí a wà níkalẹ̀ bẹ̀ látọ̀dọ̀ gbogbo àwọn Mahbub. Bá a ti ń ṣe yìí ó dá o. A sì ṣe é di bí ìdùnnú dọjú alẹ́ ni pẹ̀lú ògùn ọlọ́run. Mo ń fi eléyìí náà kí bàbá kú kalẹ̀. Mo tuntun wá fi ń kí wọn kú ọrọ̀ ọmọ ní gbogbo ìgbà.
ikú ọrọ̀ ọmọ níjọ́ tuesday kọ́ ni a lọ bí program of abraham ọlọ́run ló mọ abiyamọ tara ní baba ọlọ́run ló mọ iye èèyàn tó wà ń bẹ̀ nítorí baba tí wọ́n ló ń kà baba wa fi dùnú àti gbogbo ìdárayá náà fi ṣe program náà wọ́n tún wá gbowó àwọn gan ọkọ̀ bẹ̀rẹ̀ sí ọkọ̀ launch ìjókòó pẹ̀lú mímọ̀ wọ́n tún wá launch ìjókòó pẹ̀lú owó wọ́n ní dùnú náà ni oúnjẹ àgbàlagbà ìdùnú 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 ọlọ́run ojú rẹ̀ tí ń rọ̀ sínú lẹ́yìn ọlọ́mọdé dá ọdún láéláé àlùfáà wa adùn wá sẹ̀ ọ̀rọ̀ yín kìí ṣòní ọ̀rọ̀ àsọ tún sọ ní ìbẹ̀ ọlọ́run kan tẹ́mi ó kàn ní fún yín náà ni pé ọlọ́mọdé ó fún yín ẹ bá wọn ṣe amín méjì náà ni ó lè súyàn ó lè máa súyàn èèyàn lè máa ṣàbúrú bọ̀ pé látòní ní tiẹ̀ ṣàbúrú mọ́jáde kábúrú ń su kó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa èèyàn sì lè máa ṣe dáadáa bọ̀ tí pẹ́ kó kú dáwọ́ pé ó ti sú mi alágbèéká àti ìṣe náà kí ni rìsọ́ọ̀tì ẹ̀ náà ì ń ṣe náà dáwọn ṣe dé ọlọ́run abẹ́ ọ ojú ọ̀nà rẹ tọ́lọ́run fi ẹsẹ̀ yín lé tẹ̀ǹtọ̀ yìí ọlọ́run dákun mọ́jú oṣù yín mọ́ sọ pé ẹ̀ ṣe mọ́ afọ́bùn wá sí àdúrà tẹ̀mí fẹ́ ṣe fún yín níkàlẹ̀ bàbá lónìí ni pé àwọn èèyàn wọn ti ń dáwọ́ dáadáa fún yàwó bí yàn bá fẹ́ ra mọ́tò mo bá sọ fáwọn èèyàn pé mo fẹ́ ra mọ́tò yá mi ló wọ̀n ní yáyàn o ò lè pọ̀sẹ̀ sí tiktok ọ̀fọ̀ lówó wọ́n ní fún yàn lówó láíláí èèyàn fẹ́ lọ mọ́kà wọ́n ní dá sí yàn o instagram ọ̀tẹ̀ ní fún ẹ àmọ́ àwọn èèyàn owó tí wọ́n lè fún yàn wọ́n rẹ́dì láti fún yàn nígbà tó bá pa tó bá ké jàǹjàre pé ẹni yóò rẹ̀ ó ní cancer ọ̀tún ní viewers ọ̀hún ni wọ́n post fọ́tò ẹ̀ sí social media ọwọ́ àtọ́rọ̀ òfun àwọn yóò dá òfun nígbà náà wàláì dàláì ọwọ́ máa ṣe ọlọ́run àbí ọlọ́run irú owó bẹ́ẹ̀ ọlọ́mọdé kí wọ́n dá fún yín amín ẹ bá wọn ṣe amín dáadáa ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn máa ń pí tí òkú eré tí wọn lè ṣe fún yà wọn rẹ́dì láti ṣe fún òkú èèyàn wọ́n nígbà àdìrẹ́ abárèlé ibrahim ọlọ́kùnrin kan wà mashallah owó àdúrà ni àfáàyíra wọ́n ní arákùnrin kan wà ó ṣàṣe má ṣe níbi iṣẹ́ àwọn adàdúró kò wá rówó mọ́ kò rí sálárì gbà owó ilé wá dìú lánàádún bẹ̀rẹ̀ sí ní dà láàmú bí lánàádún ṣe ń dà láàmú tó gbogbo àwọn ọ̀rẹ́ pátá ló lọ bá kò sẹ́nìkan nínú wọn tó dìde ìrànlọ́wọ́ fún afẹ́nìkan péré tó fún ní 20,000 nínú wọn bàbá onílé ó tiẹ̀ tiẹ̀ títí débi pé wọ́n kó ẹrù ẹ̀ jáde kúrò nínú ilé ó wá bẹ̀rẹ̀ sí ní sẹ́nẹ́ ní káàkiri ó bẹ̀rẹ̀ sí ní dààmú gbogbo ibi tó dé pátá ẹnìkan kò ṣe láàánú ibi tó ti ń dààmú káàkiri tó fẹ́ sanwó ilé ni mọ́tò ti lọ yàbá tó fẹ́ pa ìjọ tó kú wọ́n ní wọ́n rí aláàzì 3 million táwọn èèyàn dá níjọ náà pé kán fi ra aṣọ tí wọ́n fi sí kán fi ra ilẹ̀ tí wọ́n fi sí wọ́n ní kí àwọn ẹbí rẹ̀ kán lè ráyè ti gbàlejò fún condolence visit ọlọ́wọ́ abiyọ́ afọ́ abdul wasin wọn láàní ẹ̀yìn èyí tó hàn sí mi ni pé ẹ fẹ́ bànújẹ́ fáwọn bàbá ẹ fẹ́ tí ó fẹ́ fà bànújẹ́ fún wọn ọlọ́wọ́ wọlé abẹ́ ibi tẹ́ ẹ̀ lé òní gíga ọlọ́wọ́ gbé níbẹ̀ ẹ bá wọn ṣe amínà ẹ bá wọn ṣe amínà ẹ bá wọn ṣe amínà gbogbo ẹni tó bá ṣe amí ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀ fún ìrìnà ẹ jẹ́ àmẹ́ta àtàlà ìfún wọn káṣe bísíkìlá ìkẹyìn náà tó ní fáwọn ọlọ́wọ́ sí ẹ ní mọ̀nira o ẹ ní mọ̀nira o ẹ ní mọ̀nira o ọlọ́wọ́ ní fi bú bàbá kò ní fi bàbá bú ẹ̀yìn náà fọ́sọ́nù ilé ọ̀bí kan wọ́n há iná ṣe àní hàtà wọ́n hàtà ọlọ́run tí ò ní kíkọdún yìí náà tún yẹ ẹ lẹ̀ táyé ò ṣe káàtọ́ yín pé ẹni tá a ti mọ̀ pé kò lè kọ́ntínù tó bẹ̀rẹ̀ ń gbara rẹ̀ láàmú ni ẹni tí ò àgbà wọn yẹn wọn máa kíni bá kí wọ́n láàrin ẹ̀yọ́ pọ̀ ọlọ́run tí ò jẹ́ kíkọdún yìí náà yẹ ẹ lẹ̀ kí ẹ fi dúpẹ́ fọ́ ọlọ́run tún dúró tì mí lọ́dún mo tún ṣe é bí nǹkan ṣe lè tó yìí bí nàìjíríà ṣe rọrùn tó yìí àbá ibrahim bí nǹkan ṣe rọrùn tó yìí tí a ti di wọn mi wọn kà ó rọrùn débi pé àárín ní kìgbà rárá àwẹ nígbè léyò àwẹ pé tatí àárín bọ́ bàbá nìkan náà rí àwọn mi
lifting lifting la ri ati next step my hair na you believe right leba to abdul wase won ni owo ope pe olohun tun duro ti awon olodun yi iduro ti awon eni olohun na ni duro ti olohun olohun ti o fi yin le olohun ni fi yin le lai dai odun to wa nbo won ni se leyin o won ni se leyin o amen koni don to nbo ka se kulu allah o fun yin amen ah mo fi iku alaji wa yusuf o je kin beru olohun pupo go allah wa yusuf ti ba mi leru go o je ke olohun ba mi pupo ijoko akoko ta ma njoko ni ramadan ati wa nbe last year ifa allah akbar last month last year ni ijoko al mabub last year ajo wa nbe ni pelu yusufeti ayakumullah le mi ti ya o pe afun lori bi o ta kele to wa so po odun mewa sisin pe ru eni bi o salaze ni o pe koni da fun e koni da fun o Wakami ni so ihe ba dara olo si de le meji ta mini ge illa si ko ko a iku o pare ko ati re mi to ko sun bo ni ko di ma wo le le ko se o ko ko se iti o bo pa yo ti pa yeri allah yo je ti e mo beru olo olo a mo bo a mbe o na do da ku jale todu se todu to nbo na amen olo wa je ki todu to nbo olo jo fe ju bayi lo amen olo wo la kale baba olo ti se ni alaji amen olo ti ko ni fun yin amen e se amen olo ti ra moto fun yin amen gbogbo oja dunu olo ti pari e fun yin amen bismillah inna atayna bismillah arrahman arrahim inna atayna al-kawthar fa salli li rabbika wa nahar ela joko ki ma da indo na vlog odo alaji wa murtado Bukhari engineer Gaddafi chairman owo ope latodo baba wa Gaddafi Gaddafi mo fe gbowo ope latodo ti won hayyakumullah mo si mo pe yo ni kimi daada yo ni kimi daada ma sha Allah hayyakumullah lakal hamdu wa shukuri mo ma ja dua e ja se kaka a fe gbadun baba topic wa lodun yi after Ramadan what next kale raye gbadun baba dada a lo si odo alaja wa rasida iya mastura mo pe lati odo wa eni suru e woju mi wallahi a fe ki o pe ra afa bil wasi 10,000 ni won se kale fu wa dia no e gbadun na oju won lo o need this e je ko pe ten bi o ti e ju ti won e je ko se dede ti won ko je ten olorun ni jo baje amen e ni wa le mo lo soke si ni amen emia emia da o ya mo bo o wa bi awon baba latodo emia abi se mo gba ehn o ya amen ojo awon ti won gbe ni dubai won ojo ti ibo awon emirates dubai na alaji wa kamaluddin dubai emia kamali pepe ah o si oruko yen o ni ben pepe ti mo gbo dara ti pe olorun fa albarka si pepe sawo re pepe skin boy olorun fi albarka si alaji wa ogigi owo ko da baba be ba ti je 10,000 ko ju be lo ife ko wale oda Olorun ni je ma para sibo. Amen. Yo ma da si ni o. Yo ma da si. Alaji wa Awur eh Alaji wa Amoye. Amoye. Ah, Amoye. Awon le yi ni owo won se na. Amen. Nawo nawo ni wa. Mo ato ni ki en lowo. Ato ni ki en le nawo. Na to. O si ba ti ba yanju e. O ya gbogbo wa na ta wa ni kale. Gbogbo eni ti o ba gbe Olorun pe Olorun si omo mi ni omo alalubarika. No ah e je n gba ti iya wa imale imale n gba ti won specially na imale ti o ni wo ku laye laye a to gba gbogbo e o seun o ni wo ku la Allahu nuru samawati wal ard imale ti wa ni cost lori mo short o seun hayyakum allah Allahu fal baraka si amin o ya gbo wa jadi re kare ka mo wa jabo awon ba mi ile ti nuru Allahu awon ya baraka awon ya baraka ya dunu ya dunu lati lo woro lati lu wa ilu al ya janabiya Olorun ni jo tan be. Amen. O ya jade re le kan na, o ya o ya o ya o ya. Ka ma mu wa di awon baba bo. Amen. Olorun fa albarka si. Amen.
gbogbo wa náà Abọ́lájí Babalájé òkè Babalájé àwọn náà ti débẹ̀ Ọlọ́run ó ṣe àgbàlá àǹfààní ọ̀rẹ́lá ìlàhà ìlọ́lá gbogbo wa Ọlọ́run ṣe àwọn ọmọ tí wa náà Ọlọ́run ṣe wọ́n lọ́mọ Ọlọ́run ṣe wọ́n léèyàn yóò ṣe wọ́n lọ́mọ táwọn èyí ká ní ó ká wọ́n náà fẹ́ wọ́n náà Ọlọ́run ti dà fún yín wọ́n fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi láì mọ̀ ní sa ẹwà ẹwà ẹfẹ́ ẹ̀kọ́ sí pé ẹwà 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 pé wákàtí márùn-ún wákàtí márùn-ún ẹsẹ̀ ẹsẹ̀ ọlọ́run ní ṣíṣẹ̀ láíláí wákàtí márùn-ún wákàtí márùn-ún masha allah bole yìí ò ní dáàbọ̀ láíláí ẹsẹ̀ amínà ẹsẹ̀ amínà gbogbo wa tí adébẹ̀ bàbá àwọn bàbá ń bọ̀ wá ṣàdúrà fún wa àmọ́ lẹ́nu ọmọ kékeré tiwa gbogbo wa pátá ibi tẹ́gbẹ́ wa bá ti náwó àníbáwọn nágidí ọ̀rẹ́lá ìlàhà ìlọ́lá bísmíláì iná àtẹ́yìnà bísmíláì rahmanirrahim iná àtẹ́yìnà ìkẹ́ àti ọ̀la ọlọ́run ọba òun ó má dúró lórí alayé lọ́run aṣáájú ẹ̀dá annabi wa muhammad àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ara ilé annabi gbogbo ìyọnu ọlọ́run tí ò lópin kó má jẹ́ ti àwọn àlàrí ọlọ́run ládàrí orí fọ́dí láti i Sheikh Muhammad Rabi ìyọnu ọlọ́run bá tí ìbínú ọlọ́run ó ní kẹ́yìn rẹ̀ láíláí àtọ̀rọ̀ rẹ̀ fún gbogbo ẹnìkankan nínú wa náà látorí ọmọdé wa àgbà wa ọkùnrin wa obìnrin wa olówó onú wa àfá wa tálíkà wa kí ọlọ́run bá kó má ṣe ìyọnú sí gbogbo ẹnìkankan nínú wa ní àìní jẹ́ kí ìtọ́lá wa mo ṣe àdáyanrí kíkí gbogbo àwọn ìkàn jàǹkànjàǹkàn níjòkó ìbò tẹ̀ sí pé gbogbo wa pátá yányán ìkàn lọ́dọ̀ ọlọ́run ọba ní gbogbo wa èèyàn jàǹkànjàǹkàn ní ọ̀dọ̀ ọlọ́run ọba ní gbogbo wa mo bẹ̀rẹ̀ látorí Babalájé níjòkó yìí nínú ọjà yìí ẹni ọlọ́run ọba ò bá kó ajé mọ́
ti Olorun obo oni ki aje wa ni ayin ara re. Bon ba pe ni baba laje o ye ko hun fun ara re ki sara re pe won ton won ni. O se se ko se pe aini aje lara ru eni ohun o ma ko wahala ba aye ibi ti won pe ni baba laje si Olorun ba ko ma sai se alekun aje ti nbe lara yin. Iyi ti won bi mo yin te fi se we te fi se agba te n se lowo ki Olorun ba ko ma sai se adepele adepele. Se adua fun yin ase fun gbogbo ti n je ebi yin pata. Ko si ola eni ju omo eni lo. Ki Olorun ba ko ma sai je ke si wo ise sibi to da. Olorun ba ko ma sai je ke ba nibi to lere. Amen. Ki te ba wa si wo gbogbo daada si laye ni ka awon omo yin o ti be kan ti. Metronu ati Grand Metronu. Eni kini eni keji yin eni adua ni yin. Ki Olorun ba ko ma sai se adua fun yin ju bi a ba se se fun yin lo. Amen. Ihun to je daada ni ki Olorun bo je ki won ma pe yin dasi. Amen. Gbogbo ti n je aburu bo ba pe yin dasi ko Olorun bo ma je ke se ponge re. Amen. Ohun na ma se ponge yin. Amen. Olorun bo ni fi omo da yin laamu. Amen. O ni fi oko da yin laamu. Amen. O ni fi ara yin da yin laamu. Amen. Ola nabi ni waju Olorun. Mo wa se adanyori adua fun gbogbo awon ti n je alimabub oni joko ati awon asabi kun. Olorun bo ni jo so yin se. Amen. Olorun bo ni je wa woran. Amen. Olorun bo ni je wo miro. Amen. Gbogbo eni to ba ti wo miro laye yo rira re. Allahu akbar. Eyan ba si ti rira re iparun bo nu. Allahu akbar. Olorun bo ni je wo miro. Amen. Ati te nbe nbi atawon ti won si nbi. Mo wa daju adua ko gbogbo awon e ma binu eyan okunrin o. Bóyá kí n má ṣe ti yín rárá kí n ṣe ẹ má ẹ wá ní bínú ẹ jẹ ń kọ́ ṣe ti àwọn ọ̀yá bẹ́ẹ̀ ni àwọn bímọ àwọn bímọ ọkùnrin ní ó gbìyànjú ní ó dá síbẹ̀ lóòótọ́ àmọ́ tòun ti bẹ́ẹ̀ ipa tí wọn náà tí wọ́n ń kó lára kọ́ mo tó wáyé kékeré kọ́ àmọ́ yìí nífẹ̀ẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tí ń sọ yẹn ó dè mí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni kọ́ tó lè rí kí ọmọ tó máa ní àánú ìyá ọ̀nà òjì ìyá yẹn ó ti bá jẹ́ púpọ̀ kódà bí ìyá àti bàbá bá jà tán bá pọ̀ra wọn lẹ̀ bí bàbá ò bá nínú àwọn ewu tó ń bẹ fáwọn ọkùnrin nìyẹn o ẹ jẹ́ aṣọ́ra o ọlọ́run ló ṣètò yẹn bẹ́ẹ̀ àmọ́ yìí nífẹ̀ẹ́ wọnú kéwu láti ní ìjúwe rẹ̀ bí àwọn bàbá ò bá ṣọ́ra bó ṣe wù kí ìyá ó jẹ̀bi tó wàláyì yóò tún jàre mọ́ wa lọ́wọ́ lọ́dọ̀ ọmọ ni o. Nípa pé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ òun ọ̀nà méjì àbọ̀nà mẹ́ta nígbà ṣẹlẹ̀ ìnífẹ́ jẹ́ kí ìhun ti wá sí ń kí wa lọ́wọ́ yìí ṣàdúrà lọ́wọ́ ni. Iyì máa ń ṣẹlẹ̀ nígbà tí obìnrin bá lóyún ọmọ yìí sì máa ń ṣẹlẹ̀ nígbà tí obìnrin bá ń fọ́mọ lọ́mú. Ọmọ ń mọ̀ nígbà míì pé wàláì ìyá òun ṣe ohun tí ò da àmọ́ tòun ti bẹ́ẹ̀ nígbà tí ó bá fi tó ìgbà díẹ̀ àánú yẹn yóò padà wá sí orí ọkàn rẹ̀ ó bá bẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣe wá sí fún ọ̀rọ̀ bàbá pé ẹ forí di mọ́mì náà fìlákàyè ṣe ni o kò fọgbọ́n ṣe ni o bó ṣe mọ̀ wípé ìyá yẹn ṣe ohun tí ò da tó wàláì yóò yí bírí lẹ́ẹ̀kan náà ni pé kí ni mo bá sọ bẹ́ẹ̀ ọlọ́run ní jẹ́ kí táwọn ọkùnrin ó gbé ẹ̀ka nínú ẹ̀yìn ìyá mo fi yí ẹ̀yin fúnra yí ẹ̀ mọ́ ohun tí ń fà á báyẹn wá sí bá wà nìyí ń ṣàlàyé ohun tí ń fà á fún yín àánú tí ń fà ẹ̀ mọ́ àìmọye ìyá ni ọmọ fúnra rẹ̀ mọ̀ pé wà láyà aláburú nìyá o ó mọ̀ pé yẹ òun ò ṣe é dà àmọ́ bó bá tún wá ń bẹ̀ wọ bàbá bọ́ọ̀bá tó ń gbọ́ yóò kọ̀ tó yí bìrì lẹ́ẹ̀kan náà ni ìyá tó ti fílẹ̀ látogún ọdún tí ò fojú rí nígbà owó bá ń dọ́wọ́ rẹ̀ ìyá òun ní ò àkọ́kọ́ máa ṣe fún ìyá òun ní ò kọ́kọ́ rántí bẹ́ẹ̀ ni
yo o si lo gbe le ti o fun loyan daka yi yo wa wo pe yeru ohun ni ko wa ni ye ohun ni nta pure water Allah baba ti wa la gi tin se gi ta wa nko baba to se wahala lori re ko ni rati re ma olohun o gbadu awa okunrin amen o gbadu awa amen o ko ni fi gbogbo re si owo tan nibi to ohun toju anu sara awon obirin yo wo ti wa ni o sanu awa na o amen yo sanu wa o amen be ni eyin obirin e jere omo amen e jere oko amen to re lomi o jere omo ko ni jere oko Allahu akbar e lomi o jere oko oko ko de lomi o ti wole o ti so igi re to ko tin ke gbogbo ere ti o je na ni tin je lona hun Allah o ni jere kale ni pa pe ko ni jere omo Allahu akbar e jere omo amen e jere oko amen mo wa pada sodo awa okunrin awa lolohun daruko ninu qur'ani oni rijalu ayọ̀rọ̀ èyí ń pọ̀ pọ̀ wà múna alánisáyì yí tọ́ lọ́hun tinú súrátù núrù lọ́lọ́ yẹn àbí tinú súrátù nìsáyì ní tí ń lọ àrìjálù kan àbí mi ha mọ́ ni àrìjálù kọ́ wà múna alánisá ọlọ́wọ́n bò níṣẹ́ nìkan kan nínú wa ni ọkùnrin tí ó máa búra kódà yóò tún gé ìtajẹ báyìí pé wà láìpẹ́ má fèmí àti ìyá lágbájálẹ̀ mo lè lù ú gbogbo inú ọkùnrin gbogbo ayanu ilé wa èmi ni máa ń pa wá ṣé yìí lọ wá ń bèrè lọwọ rẹ ṣé ìwọ náà fi mọkùnrin yìí lọ ń bèrè lọwọ ẹ ó ní wà láì bí tí a bá gbóhùn àti ìyàwó òun lè nà ṣe léṣe o bá ponú débi pé ìyàwó rẹ lè fẹ̀ yín ẹ lélẹ̀ o bá pọ̀ débi pé kí àwọ̀ rẹ̀ máa ń dán. ẹ̀yìn tó o máa bẹ lọ́hùn kọ́ máa fi lélẹ̀ òun ni ti gbà tó jẹ́ pé òun ẹ̀kọ́ fi lélẹ̀ fúnra ara rẹ̀ ìní tún yìí náà jù bẹ́ẹ̀ lọ ẹ yìí máa nígbà tí máa ń wọ ọkùnrin kó fẹ̀yìn lélẹ̀ fúnra ara rẹ̀ ẹ̀yìn ní sàlàyé òjù bẹ́ẹ̀ lọ nígbà ó bá wọn ọkùnrin kó fẹ̀yìn lélẹ̀ fúnra ara rẹ̀ fúnyàwó rẹ̀ èyí ò ní mo tọ́lọ́ ọ́ ṣé ìbára tó wá kábà rẹ̀ ẹ má sọ jù bẹ́ẹ̀ lọ má sọ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ tó bọ́ lárúbáwá ó sì máa sá pọ̀ sàyára rẹ̀ ní o má sọ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bọ́ lárúbáwá àwọn ọmọ tí ó ń wọ́n ọ̀rọ̀ jẹ́ ẹ pé má sọ jù bẹ́ẹ̀ lọ tó ń wọ̀ fúnra ara rẹ̀ tó wọ́n látọ̀kà ìfẹ̀yìnlélẹ̀ tí yìí náà sì rẹ̀ ó tún nídìí àdúrà o torí wọ́n máa ń wí pé bọ́kùnrin bá ń fẹ̀yìnlélẹ̀ fún obìnrin ìjẹ́ mo máa fẹ́ le látọ̀dọ̀ rẹ̀ ọlọ́run ó máa lọ́wọ́ obìnrin sókè ju tí ẹ lọ ọlọ́wọ́ ò ní ṣe irú yìí ò fún ọ. àmì ẹsẹ̀ amítẹ̀ máa. bọ́ ọ bá fẹ́ fẹ́yìn lélẹ̀ kọ́ fẹ̀yìn lélẹ̀ ọlọ́run ọba ò ní yí sódì. àmì ẹ̀ ọkùnrin bàbá ti bẹ́ẹ̀lì wá ń bẹ̀ lónìí yìí pẹ̀lú ògùn ọlọ́run lẹ́wọ̀n ọ̀sán tó wù ọ́ kó máa fẹ̀yìn lélẹ̀ máa fi lélẹ̀ fún ọlọ́run tó bá ti tẹ bẹẹni nígbàtí ànábì dé mọdínà àwọn ọkùnrin tó tẹlé ànábì lọ sí mọdínà wọn sáwá bá ànábì wọn ní táwọn bá fẹ súnmọ àwọn obìnrin yìí èèmọ táwọn rí ni pé níṣẹ lọ máa ń kọ ìyè sáwọn àwọn òrírù rẹ rí nígbà tó ń bọ láti mọkà iwájú nìkan lọ mọ npa rẹ nígbà wá dé mọdínà wọn níṣẹ lọ máa ń kọ ìyè sáwọn. àwọn arí mo pè lẹ́nu wọn mo pè lẹ́nu. wọn ní ṣé táwọn bá bá wọn ṣe tó bá lè doyún ṣé kò ní di pé bóyá ọmọ òun ó máa wò balùbalù àbọmọ òun ó máa fẹ́ ṣe bákan ànábì náà tó wù yẹn gbà ṣe nǹkan kò ní sọ ọmọ yẹmí náà fi ahọ́n ànábì sọ kó bá wọn èyí náà kẹfẹ́ yìí lélẹ̀ ẹ̀fẹ́ yìí lélẹ̀. tó bá sì wù yín lẹ́lẹ́yìn náà ẹ ṣe ọlọ́run ò ní fi bí yín. ọlọ́run ò ní fi bí yín. nítorí kò fi bí àwọn ará mọ́kà tán lọ́wọ́ kò fi bí àwọn ará àwọn dọ́kítọ̀ ní máa ń jẹ́ kóbìnrin tètè àmọ́là. èmi ò mọ̀ yìí a ní oge kéékèèké. ọmọ pé mi tọ́ wà wọn irú yìí máa ń dùn mọ́ àwọn ọkùnrin ni. èmi tẹ́ táwọn ẹgbẹ́ gbò wá. àmọ́rù ìtọ̀ wíwù kì í ṣe ọkùnrin nìkan ló ń dùn mọ́ o. ipe yìí máa ń jẹ́ kóbìnrin ó tètè lóyún tán bá ṣe láti bẹ̀. ó ń dùn mọ́ àwọn obìnrin náà obìnrin mi ò gbọ́ yìí ò rí inú rẹ̀ ó dùn pé àṣẹ òótọ́ ni
yo wa wo pe do fi gbo kiti lenu awon afi ko mara le afi ko ni tajiri ba re afi ko un tera mo o wa ahsan al asalib ilayhinna a ni o ma ja wo a ko ya be afi sadua ni abi se be yan kuni ni ka ku o nbe o ti sa baba ti sa ko se ni ka ta ku o nbe olowo ni se wa le ni eyin mo no ti to ana ku mo lo a se wa se mashallah ama ka to se wa si in lo si bi eto ti mo lo lodun to koja e da ku to olohun olohun obo gba gbogbo se wa lai ni da kokan lu wa laya amen lai ni da kokan lu wa laya amen gbogbo awon eyan mo pe mi o mo wo gba mm in saba gbowo ama mo mo wo na o to olohun o se mi lahun alhamdulillah e gba owo fun joko yi abiwasi ati awon matron ati grand matron e ma binu e wodo mi mi mo fe accuse yin ni yakun mo boya un ti mo so lodun to yi okoja boyo ti ja si sise boya ko ja si sise in mo yakun ya beji emi o mo fowo rayan lori oh in mo fowo rayan mo ri bate n wole bo in mo fowo rayan lori awon ni larubawa abawon ni ke on al insanu bil insan o du mo re eyan ma se eyan eyan ni ma n gbe ni lawuge eyan ni ma n gbe ni yiyi nigba ti ki se pe ojo oni ti won se wa si pe bo ye sese mo ni o ko la te wa de duro asiko te de ebi o iro o si bebe ni o iro o do fun ni te wi won o wole ni pa pe te ba si o do fun papo mo irin yin ni e de bi ma to ye ke de bi mo mo yi pe iye ago to pe joko yi fun yin ko la pada bere in mo fowo rayan lori o bi ba si mo fowo rayan lori mo ba nle ni eh mo ba nle ni mo fi jo afa mi mo fi jo sewu mi mo fi jo baba mi tore nikan na lọlọrun ni koko gbogbo epo ni lọlọrun ni ko je sewu mi na lọlọrun ni ko je baba mi allah akbar alhamdulillah eh mo ko gbogbo epo ne ma se ru re mo ko da rara o darara ko bo si rara o le se se kawon mi pada de leyin yin ko lohun ni ki spirit mi o ti e mo soro lo be rara iun to lohun ni ki yi un ba lara mi niyan eni ti n ba so ti e ni soju re abi ti n ba ko re ti e keni ohun dupe fo lohun di allah akbar boya won ta ti abi tu lo so fun yin a si bere ni gbogbo yago yen beyan ba n ba yan se teyan ba mo pe niyan tobi lowo yan ko ni nira fun yan lati fodin di ojo yen len tori ti e bodo bo si ti to de ngba da ti ma se program lo mo accuse e ta to ma pe ite de nsin olohun foriji yin o amen olohun sa moju ko fun yin amen amoju ko temi o je nkan ka amoju ko to olohun lo se dede radiyallahu ta'ala bi tin wa nsoro lo o ni pe ni odun to lo mo soro ni joko yi mo ni eyan ma n pe lo nkan bo se to bo se ye ni eyin o kokko pelu nkan ko lohun obo to wa bayan lowo si olohun obo to wa bayan so di nla e ti pelu joko ibe se pelu re e ti n babo olohun obo wa ma so di nla yo ma so di nla yo ma so di nla pelu ogbon imo atoye to je ta wa fun rara wa na ni mo wa so mo ni mo fe ke si account bank account loruko ojoko yi imo boyo ti waye be boya ko ti waye be yin imo amo bi o ba wa ti waye be yin fo ori eyo okan yen jiyin leyin teleyin wa ni fo ori re jiyin mo ti mo si gbadua pe kọlọrun bo je ko ja si si se gbogbo nkan laye owo ni keke rin rere owo leyan fi n pile gbogbo nkan abdulwasi i gbowo lowo owo fun rara re naa amo yi ni fe promise alagbada eda ko tori olohun nitori baba nitori tolo ati tanabi ma a fe promise alagbada gbogbo eni ti o ba promise mi ni joko yi ko mo pe promise to won o mu se murida muri murita loda ora ko han tele si customer lowo ni eh o wa attend si customer lowo iun ti owo ti bile o fi po si na ni ah ni kun lowo o da be ko attend si customer adu ayin na lo npa lori won tabi ruda
Alájọ́ Abdul Kabir. Kabiru ti sá lọ. Ó dá. Àfẹ́ àdéhùn alágbádá. Bẹ́ẹ̀ náà sì ni àfẹ́ ó dí ọmọ yìí. Gbogbo owó tó bá ti dé ọ̀tá nọ́mbà. Dákùnrin kó wọ́n wọn bẹ̀rẹ̀ o. Dákùnrin kó tẹ̀. Abdulwasi mọ̀ da sọ́rọ̀ mi. Ó ti yé. Spirit oríṣiríṣi ni màá fi ń sọ̀rọ̀ lásìkò kọ̀ọ̀kan. Spirit ti fi ń sọ̀rọ̀ lọ́wọ́. Nígbà tí ń sọ̀rọ̀ yóò yàtọ̀ sí ti fi ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀ nǹkan. A gbowó fún Jòkó yìí. Bí n bá wa kọ́kọ́ pe ẹnìkan tó bá ṣe pé ẹni tí mo kọ́ pé ó fúyẹ́ níní náwó sẹ́ni tí ń pè lẹ́yìn rẹ̀. Bọ́ ọba jẹ́ ẹni tó lẹ́mí dáadáa ẹni tí mo kọ́ pé kò dìstọ́ọ̀bù ti tọ̀dọ̀ rẹ. Orúkọ tí bàbá bá kọ́kọ́ pé kò dìstọ́ọ̀bù ti ẹ́ o. Bó o lè mi ṣe fẹ́ mọ̀ tó ti ń mọ̀ tọ́lọ́run tó dáa. Bápò rẹ bá ṣe rí ni kò ṣe fi náwó. Wọ́n ní kí wọ́n ṣe wá sí ṣé èyí tí ń ṣe yìí náà ṣe wá sí ni. Eléyìí náà ṣe wá sí. Ó dáa bóyá kí n kọ́kọ́ gbé gba bíi pé ẹni tó bá rí kóun lè pe ra òun. Kí n má ti gbé gba ibi pé mo fẹ́ pẹ nìkan kan. Àwọn bàbá. Kí n má wàá lé dàbí àlejò tó jẹ́ afọ́jú. Tí sì fẹ́ mọ júwe ẹlẹ́jọ nílé lọ. Bóyá kí n kọ́ gbé látòrí pẹ̀lú tó bá ife gbowó fún Jòkó yìí. Àwọn bàbá kan kọ́ fún Jòkó yìí. À á sì sí àkáǹtì tí ó máa jẹ́ ti Jòkó yìí. Lórúkọ àkáǹtì yìí, a sí àkáǹtì Jòkó yìí. Yóò wá ọlọ́run bá wá ọlọ́run bá wá yóò wá bá wá ṣe ámì sí. Àmì ọlọ́run bá wá ṣe ámì sí. Owó òun ó wá máa pera wọn ránṣẹ́ yóò wá máa pera wọn ránṣẹ́. Owó òun ó wá máa pọ̀ sí. Yóò wá máa di àdìpèlé àdìpèlé. Àdìpèlé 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 ni yóò máa di. Mi ìfẹ́ ṣe. Ẹni tó kọ́kọ́ ni pé ó yẹ kó òun kọ́kọ́ pera òun. Ẹni ìbára rẹ ni tó kọ́kọ́ fẹ́ pera rẹ̀ ó dá èmi ò wá pe ẹni tó bá wù mí. Amòye ta ni ó pera rẹ̀. Àbọ̀sí ti ta ní òpera rẹ̀. Bí n bá ti wá pẹni tó wù mí. Kódà owó tí n fẹ́ gbà yìí ẹ kọ́kọ́ jẹ́ kó yé eyín pé tẹ́ ẹ bá sọ yẹ tí ò tẹ̀mí lọ́rùn. Ìní kẹta láàrin àlùmábùbù lápapọ̀ òyìn ìfẹ́ àlùmábùbù lápapọ̀ òyìn. Ìṣe àpapọ̀ òyìn. Ìṣe àpapọ̀ òyìn. Ìṣe àpapọ̀ òyìn. Ẹni sùúrù fárídù kìfáyà ni nínú ẹ̀sìn. Ó ti yé. Kéfà máa tẹ̀jílé sí. Gẹ́gẹ́ bó o bá ti jókòó. Kàrá nàfṣákà fi sùúrà tí. Bẹ́ẹ̀ náà ló ti rí ààrẹ lọ́sí bó tó bá jáde. Olùgbé lárúbá wa Yorùbá mo wí. Tótó kò ṣòjó lórí. Ẹ̀wì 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 báyìí náà kò ní ìdíkẹ́ sọ́ síbi létí ẹ̀sọ́ báyìí. Ẹ sọ̀rọ̀ sókè ni. Ẹ wá ń ṣe bí bàtẹ́ ń tó ṣe obìnrin tẹ́ ń ṣe àlè xétíbà. ₦10,000 Ẹ dákun torí ọlọ́run títí ìgbàwo ni yóò dọwọ́ mi. Ṣé yóò dọwọ́ mi ká tó kó mi ni? Kí n tó kó bí pẹ̀lú ògùn ọlọ́run yóò máa pọ̀ sí. Amen. Yóò máa yẹ yín kò ní yẹ ẹ lẹ̀ láéláé. Àmọ̀yé ní òun ó fún Jòkó yìí ní ₦10,000. Amen. Ọdún tó lọ mo pè yí jáde báyìí. Àmọ́ ilé sọ ta níbi tá a. Kí ló máa ń gbà wọn tó máa ń gbowó? Kò sọ òun náà tún sí mí. Ẹni sùúrù Murtada ò sí ní Jòkó yìí tàbí ròsí mí gbogbo wọn sí mí. Bóyá bí Jòkó yìí ṣe mọ lọ́wọ́ yín náà ló fa tẹ̀sí sí Jòkó. Ẹni ò lè tan yín o. Ìlẹ̀ parọ́ tàn yín. Bẹ́ẹ̀ bá ń fọwọ́ rara yín lórí ẹ̀ ń fọwọ́ rara yín lórí ni. Ọba ń tẹ́ẹ̀dì kọ́ bá ń àtẹ́ẹ̀dì sí kọ́sítọ́mà nu yín. Ṣé gbogbo wákàtí náà ni ó fi àtẹ́ǹdì? Ẹ jẹ́ ká fi tàwọn tó sí ń bí lẹ̀. Tá a bá wá náà wo kòkó mọ́ tàwọn tó sí ń bí. A sọ àwọn tó ń bẹ ní jòkó aṣọ wọn lòkú ayé nù. Àbí bẹ́ẹ̀ kọ́ àkẹ́yí tẹ̀ ń bẹ ní jòkó kú nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọdún tó lọ yìí mọ̀ bóyẹ sí kàdéhùn bóyẹ sí kàdéhùn. O ni mo fi ń béèrè àwọn tí wọ́n máa ń gbọ́ ń pè wọ́n lórúkọ kan. Mọ̀ wọ́n. Àwọn tẹ́ṣọ́rà. Tẹ́ṣọ́rà hàn sí bí. Nígbàdàn ti sí bí yẹn àmẹ́nu kò mi tọdún tó lọ nìyẹn. Omi ni wípé ètò yẹn mẹ́hẹ láwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan látọ̀dọ̀ ti yín fúnra ara yín tẹ̀yìn ṣètò. Nígbà ẹ̀tún ní tẹ́ṣọ́rà àjòkó náà tún sí ń jòkó. Tẹ́ṣọ́rà ẹgbẹ́ òun náà tún sí ń jòkó. Ìyí wò bá kò bọ́ sí. Amòye yóò máa pọ̀ sí pẹ̀lú ògùn ọlọ́run. Ẹni wálẹ̀ láéláé. Èyí tẹ́ ẹ fi ń mòye ẹni dẹni tó yẹ òye mọ́. Bóyẹ ṣe wá ń yẹ yín yóò yí àwọn ọmọ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ní kí n tó kó bí ìgbà 10,000. Ẹ lè jòkó.
alájú wa mọ̀yẹ́ ilẹ̀ àmọ́ ẹ fi 5,000 ṣe ẹjẹ́ kójú tàbí rọ̀ṣídì lọ. Àrọ̀ṣídì àmọ́ ní sùúrù ó lè ṣe ṣe kí tí ẹ náà tún ju tẹ́lòmíì lọ́ní ọkọ̀ yìí. Tẹ́lòmíì bá ti yóò tuntun bẹ́ẹ̀ lọ́ní o. Ṣé ìyí gbà kí n tó kò mí? Òun dà. Ó yá rọ̀ṣídì. Èkó wá ní èkó wá. Ọ̀yà láti wọn mọ̀ tálọ̀. Máa bọ̀. Chairman. Ọnú wọn àtẹ́ǹdì sí kọ́sọ́mà lọ́wọ́. Ìyí tó fi àtẹ́ǹdì sí kọ́sọ́mà yẹn. Òun náà lówó yóò fi gbé pẹ́ẹ́lí. Mo fẹ́ gbowó fún Jòkó yìí. Ìwọ náà mọ̀ pé yìí ń gbowó. Èlò 20,000. Àmọ́ kì í ṣe àdéhùn ẹ̀yìn ara yín o. Àdéhùn tèmi ó ṣe èyí dàbí tó kò ń bí ni. Ṣé èyí gbà kí n tó kò ń bí? Àmọ́ o ní wálẹ̀ láìláì. Ọlọ́run ọba ò fi orúkọ bọ́ ọ lò. Láyé àti lálùkìá mọ̀. Ọlọ́run ọba ò ní fi ìyọnu rẹ̀ bẹ́ẹ̀ lò láyé nìkan kó má fi bọ́ ọ lò lálùkìá mọ̀. Yóò fi mọ̀rítádọ̀ ìyọnu ọlọ́run ọba ní jẹ́ ẹni tá a yọnu sí. Yóò fi bọ́ọ̀lù lálùkìá mọ̀. Ó yá tètè máa lè ṣètò owó. Ó yá máa lọ sí máa lọ sí. Àbọ̀sídì mọ́ ṣètò owó yẹn jòkó ni. Bẹ́ẹ̀ni àfẹ́ ó dé ọmọ ni. Wá sí òkọ́ wá sí òtí ìkọ́ nísìn. Owó yẹn ló kàn báyìí máa ṣètò ẹ̀ ń bẹ̀. Tani kí n dúpẹ́ Kabiru ti sá lọ. Ó ń bọ̀ àbò ti sá lọ. Ó yá sọ ibùdó dárí àdìrábì mọ́ fi hì. Ẹni tó bá nílé náà ni máa ń malé rẹ tú. Tàbí ọmọ ìwọ̀n má bá ń gbá torí ìgbà lọ́wọ́ wọn. Ta ló máa bá. Ta lè fẹ́ yàn fún mi. Kí ló ń ṣe yín báyìí? Ọ ń bẹ̀rù ni. Bọ́ọ̀sì pípọ̀ máa gbà. A gbọ́dọ̀ gbowó fún Jòkó yìí. Títà Brọ̀ṣídì ti dé ọ̀dọ̀ mi. Ó yá. Bí ìbára ẹni tí mo máa pe óyàwó fúnra ara rẹ bọ́ síbẹ̀. Àbọ̀dù Rọ́ọ̀sì Chief Host Ògbómúléwà Mahbo. 10,000 naira. Kò tí ì pe tìrà sídìí lẹ́jọ́. Kò tí ì pe lẹ́jọ́. Ìyí gbà kí n tó kó mi ni. Ó yá. Mọ́tò kò sẹ́gbẹ̀ẹ́ mi. Ó yá lọ ṣètò ẹ̀ kíákíá. Kó o tó lè padà jókòó sí lónìí mo bá ṣètò owó tán. Ṣé n bọ́ sọ́dún ta tún ni? Ẹwà Bíwásì, òun ló máa yẹ kó máa tọ́ka àwọn èèyàn fún mi. Eléyìí ò yọ pé bóyá ọkùnrin la kọ́ fẹ́ gbà tóbìnrin la tọ́ la irọ́. 10,000 mọ́ lọ ọkùnrin yìí kí lorúkọ rẹ. Àkàmọ́lù dínú. Ọlọ́run ọba ò pe gbogbo ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ọba ò ní sí ọ̀rọ̀ rẹ látòjì jẹ. Èyí tó ń lérò yìí pé o ti pé ọlọ́run ọba ò pè jù bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ ọ wá ń bẹ̀rù yìí pé bóyá ọlọ́run ọba ò ní pé ọlọ́run ọba ò pè fún ọ. Kò bá jẹ́ pówó nìkan mo gbájú òkó yìí. Kò bá jẹ́ ìṣẹ́jú méjì. Alájọ bin Kabir ti dé ọyẹ́ mọ́ bọ̀. Alájọ bin Kabir. Kabiru. Orí pé mo pè Kabiru ní ti Yorùbá. Àwọn orúkọ kan bẹ béèyàn bá pè ní ti Yorùbá ìtumọ̀ rẹ̀ ó bàjẹ́. Àwọn orúkọ kan bẹ Yorùbá pè ti Yorùbá kò bá pè ní ti Lárúbáwá ìtumọ̀ rẹ̀ ò lè bàjẹ́. Nígbà mo wá jọ Kabiru ìtumọ̀ rẹ̀ ò bàjẹ́. Ó ti yé bí iṣẹ́ pé yẹn náà o tún dáná èló lọ fún wa. Owó ìjókòó làwọn Mọ̀ṣá ọwọ́. Ṣé o bá jẹ́ káàsì náà bá? Èlò ni yìí. Èlò ló ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ló fi ń bẹ̀. 10,000 ni bí ṣé wo yìí 10,000 ni? Ọlọ́run ọba ti jẹ́ kí orúkọ tí àwọn òbí sọ kó máa bọ́ ọmọ. Ọlọ́run ọba ò ní jẹ́ kí àtòjìjẹ rẹ̀ kó ṣe déédéé ìgbésí ayé rẹ̀. Kẹ̀bírù làwọn òbí rẹ̀ sọ. Mọ̀ṣá ọwọ́. Ọ máa tóbi nínú ayé. Ọ̀ọ́ni dẹni kékeré nínú ayé láéláé. Ọlọ́dúnrún lọ́dọ̀ ọlọ́run. Tàlátúrí. Ta ló tún wà níbẹ̀? Ta lẹni tó rí wípé. Ní sùúrù àfọ́à bí iṣẹ́ ń gba àti tó ti wọlé ń kàṣì àti tí ò tí wọlé ń kàṣì ọ́ máa ṣírò rẹ ni. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ tó ń ṣe ní ìdúró ni ẹ̀ ọ́ máa ṣe. Ó ti fi 50 báyìí. Ó ta ẹ máa ṣe. Chairman 20 no 55 Chairman 20 Amòye 15 Alájú Abdul Rasheed 10 Afọ́ Abdul Wasin 10 Afọ́ Abdul Kabir 10
ọkùnrin ọ̀rẹ́ mi yìí mú ìyẹ̀ wá. Àwọn fi tẹ́lẹ̀ ó dè ló 75. Pẹ́pẹ́ tí ń jẹ́ kì í ṣe pẹ́pẹ́ tí ń tani lójú. Pẹ́pẹ́ tí ń mọ́bẹ̀ ẹ́ dùn ní tiẹ̀. Ìgbésí ayé rẹ̀ ó mọ̀ dùn. Kí láǹfààní pẹ́pẹ́ tí ń tani lójú? 30 ti wà lẹ̀. Ọjà rẹ̀ ti 45. Àbúwá sí. Àkọ́tùnúwá sí. Ó dákẹ́ lè sẹ́kẹ́tì o. Sẹ́kẹ́tì kọ́ máa kọ́ lẹ̀. Irú àdúrà sì wò lélẹ̀ torí Ọlọ́run. Ẹ fún wa lẹ́nìkan bó tẹ̀ sí sẹ́kẹ́tì Ọlọ́run lónìí. Àwọn àpapọ̀ kí ni orúkọ yí? Alájú wa Zikiru wá. Wọ́n láwọn fún òkú ìní 5,000. Ẹ mọ̀ bọ̀. Ẹ máa bọ̀. Bàbá fẹ́ ṣàdúrà fún yín. Ipé kì í tẹ̀ ṣe pé bóyá ẹnì kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ dárúkọ yìí. Ẹ̀yin lẹ dárúkọ ara yìí tó túmọ̀ sí pé zikiru ìrántí ní jẹ́bẹ̀ bí àwọn èèyàn bá rántí ẹ̀ràn ti ara yìí. Ọlọ́run ọba wa ní gbàgbé yín gbà. Nípa ọlọ́run bàbá tí wá gbàgbé yín ọba yóò ní gbàgbé yín gbà rà pẹ̀lú ògo Ọlọ́run yóò pin ìgbà tí sọ́mọ bá wojú lẹ̀ ẹ ní dẹni ìgbàgbé nínú ayé. Èlé jòkó. Ẹ kú oríire. Àfọ́tòlù wá sí ti ọ̀dọ́ yín wá. Ẹ̀họ́ ẹ̀ 10,000 naira. 10,000 wá lè jókòó yẹ gbẹ́gbẹ́ gbà. Ẹ̀họ́ fi Oya, aláju wa yìí, èló lélẹ̀ yìí. Kàmọ́lù làwọn náà. Kàmọ́lù dín. Ọlọ́run ọba ó máa pín ọ̀rọ̀ yín ní gbogbo àwọn. Ọlọ́run ó máa pín ọ̀rọ̀ yín. Kò wá ní pín ọ̀rọ̀ yín nìkan yóò pín ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ yín. Gbogbo tó ní létí mọ́ ni Ọlọ́run ó pe wọn. Ẹni sùúrù ni yóò pín ọ̀rọ̀ yín nínú ẹbí. Ọlọ́run ó pín ọ̀rọ̀ yín nínú Ẹni sùúrù ẹni tó ń kọ owó kọ́kọ́ fi owó lẹ̀ ná. Ẹni tó fẹ́ máa kọ owó ẹni kó kọ́kọ́ fowó. Sẹ́kẹ́tìrì ọ̀gá ọ̀gá. Ó kóhùn fún ìwọ náà kọ́kọ́ fowó lẹ̀ ná. Ìwọ náà kọ́kọ́ fowó lẹ̀ ná. Ó yà sẹ́kẹ́tìrì tó fẹ́ fowó lẹ̀ kó fowó lẹ̀ ná. Ìyá ọ̀dọ̀ sẹ́kẹ́tìrì àbá ẹ̀mọ́ ẹ̀mọ́ bínú torí ọlọ́ Kí lẹ pé yìí? Tọ̀ ìsánú Yusuf fún mi lóko ni. Ẹ ní sùúrù ọkùnrin yìí má fi 2,000 lẹ̀. Bàbá bẹ̀rẹ̀ sí ni máa ta àwọn obìnrin sàárọ̀ tó máa fi lẹ̀ ju yìí ń lọ. So iye tó wù wọ́n ni. Bẹ́ẹ̀ni báwo yẹn ti fi ẹ̀ lára nu. 20, 15. Ẹ kúrò ẹ̀jọ̀ ẹ̀ má bínú. Má sàpamọ́ bọ́ báyìí. Ìyàwó rẹ̀ ó máa wo kíní àwọn ọmọ rẹ̀ wọ́n á máa wo. Ó yẹ kọ́ rí pé bàbá àwọn gbé láìfù sọ́jọ́ tó ṣe ṣe. Ẹjọ́ pé 5 tágbà dẹ̀. Ẹjọ́ pé 5 fún. Ẹjọ́ pé 5 fún. Kí ló ń sọkùnrin yìí? Ẹsẹ̀ ń gbọ̀n. Kí ni ń ṣe ọ̀? Ọyọ́ lọ sí rẹwà dáadáa yìí. Àrí rẹwà nìkan lọ fẹ́ máa lò ní. Má jẹ́ kó jẹ́ pé bóyá ó rí wú àpò òwú. Kó rí bá ti wú kápò náà máa wú ni. Ọmọ Ọlọ́run lè lẹ́yìn o. Sẹ́kẹ́tìrì wọ́n mú 5,000 wá. Ok, ọ̀nà àmọ̀yé ti sẹ́ndì owó ẹ̀ o. Ọ̀nà ti sẹ́ndì ẹ̀. Ìyí tó wá jẹ́ bálánsì ló mú wá yìí. Oye aláju wa yìí. Mr. Udin, ẹ fọ́jà. Ẹ kúlẹ̀ síwájú bàbá tẹ gbàdúrà. Bàbá ọjà. Àmúrán tí ọkùnrin yìí bàbá ọjà. Sẹ́ta ni ìyá ọjà láàyè yìí. Kò tí ì sí ìyá ọjà. Kì í bẹ́ẹ̀ fi wá máa gbìyànjú lẹ́nìyẹn. Ọ̀rọ̀ ẹ ti ń jẹ́ bàbá ọjà kó tó dé ó gbọ́dọ̀ bá yín wájú ni ẹ sì ní dẹ̀ nídèrò ẹ̀yìn báyìí mìfìtáù lọ pe orúkọ yín wọ́n mìfìtáù bá bìlíẹ̀sàr gbogbo táwọn èèyàn ń lérò yín pé ó le ilẹ̀kùn rẹ̀ tó le sí ọlọ́run ọba ó máa bá yín ṣe nírọ̀rùn ẹ ní fìtì pátì kúùkù sílẹ̀kùn ìrọ̀rùn lẹ́sìn máa sí gbogbo ilẹ̀ kúùkù sí ayé yín pẹ̀lú ògùn ọdọ́ sẹ́kẹ́tì nkọ́. Ẹ tí ìbá mi pa àwọn ọmọ ìlú ọ̀nà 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 ìlú owó yín dé ọwọ́ mi direct àbí ó láti jẹ́ pé bóyá ọmọ àgbàlagbà ní yín ó láti jẹ́ pé ọmọ àbájọ tẹ fi ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ túmọ̀ rẹ̀ pé kó wo yín kọwọ́ mi direct. Ó ní sírù kan.
ibi tẹ ti mu yan ni gbẹ láíláí. Bẹ́ ẹ ti ẹ̀ mú àṣírí, àbá àwọn tó mọ orú ẹ̀ náà owó tí wọ́n náà ní gbẹ láíláí. Àwọn tó mọ àṣírí tẹ lò torí ẹ máa lo pé ẹ jáfa kẹsí yàwó èèyàn mọ́lẹ̀, ẹ má fi yàwó èèyàn mọ́lẹ̀, kò ní gbẹ láíláí. Àǹfààwà 5,000 naira ó di 95 báyìí. Ẹni sùúrù ẹyin náà tí wọ́n fẹ́ sọ di báfà yẹn ṣe ṣe. Ẹyin náà wá fẹ́ sọ di pé direct. Ẹ jẹ́ kó pọ̀ bàbá. Ó da ọwọ́ yóò di pọ̀ sàlà. Kí orúkọ wọn? Abdullahi. Àwọn orúkọ àwọn. Báṣaka. Báṣaka. Ọkọ iye méjì ò ní wọnú gbèsè ayé. Iye méjì ò ní wọnú gbèsè ayé. Yóò dapò ní ìdàkòdì sí gbèsè ayé yìí. Ìkò sí iye méjì bẹ́ẹ̀ yóò máa da náà ni. Sọ́nka. Àti di 100,500 naira ọgbà ọ̀pọ̀rù. Mọ̀ọ́ká. Ǹjẹ́ lójú àwọn ìyá yìí ẹ má bínú ìyá mi súra ọ̀rẹ́ púpọ̀ ni wá àmọ́ lónìí yìí kó máa jẹ́ pé bóyá ayé tẹ́ ẹ bá sílẹ̀ yíyí padà pé èèyàn kọ́ o èló ní mẹ́mẹ́ kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ ni yusuf súra ta tún tọ́ ní tẹ̀sírì. Yusuf Aju Asidiku. Bẹ́ẹ̀ni. Aftina ti sábà ìbá kọ̀rá ti sì báyìí. Bẹ́ẹ̀ni. Yakuna. Gbogbo ìbànújẹ́ tí ó wà nígbèsè ayé yín ọlọ́run ọgbọ́n òṣèlú nígbàdújẹ́ táwọn tó jẹ́ bẹ́ẹ̀ ṣáájú ti bá yí kó lọ. Tó jẹ́ gbàdújẹ́ òde sí nínú ìgbèsè ayé yín. Bàbá ìbànújẹ́ ò ní kú lọ́rọ̀ yín rárá. Ó dé lò. 100,000, 5,000 ẹgbẹ́ wa pè wá adájú Abdulrozak owó yọlá àràbá ìdúpọ̀ iná bá bá mú ẹ níṣẹ́ ẹni ẹ má ti mówó lẹ̀ ẹ má ti mówó lẹ̀ kémi náà tiẹ̀ wá lẹ níkùn bíi ti yìí ẹgbà ní ẹni tí ò wá rẹ́ bàjẹ́ rárá ńkọ́ ọmọ mi òkè omi ni kémi ọmọ mu kí n sì máa mú gàrí ẹgbọn dẹni yìí wá àròṣà yẹn àròṣà èlé ni mu 10,000 naira adájú àrò. Ẹ pẹ́ dé kẹ́lẹ̀ bá pẹ́ láyé ó wá jẹ́ àwọn bàbá àgbà lọ́wọ́ yín jẹ́ kéde ó wá jẹ́ àwọn bàbá ó yá ó yá ó wá jẹ́ àwọn bàbá. Aláàjú Abubakar. Aláàjú Abubakar. Ẹ má bínú pé ìtẹ́ ẹ̀ràn mi ni mo kọ́ fi síwájú lónìí. Aláàjú Abubakar àwọn dà. Gbogbo ohun tí ó jẹ́ kí jòkó yóò máa rọrùn lọ láíláí agbọ́dọ̀ ṣètò rẹ̀. Ọwọ́ Tẹ̀rẹ̀dí àti Sẹ́yìn. Àwọn náà ní ìdí lọ nínú àwọn búbu sá. Lọ ò nọ́ọ̀kì rọ́ọ̀kì ṣì. Ẹ wo bá sọ rẹ ṣe ń ka mọ̀ náà. Ẹ wà àwọn gánà ń tà. Ó da ẹ jẹ́ ká wo bóyá aṣọ yẹn kọ́ mọ̀ náà ó tún kọ́ mọ̀ náà. Ó ya ẹnu lọ́wọ́ fún ọlọ́run. 5,000. Ọni 5,000 naira. Ilẹ̀ Amẹ́lì. Sọ̀dà wá tó da Hamsi. Àbí. Bẹ́ẹ̀ni. Wákàtí márùn àrùn ojúmọ́ lẹ ṣe. Ẹ ti àti gbàjà àbá wọn. Wákàtí márùn àrùn ojúmọ́. Ajá wọn sẹ́yìn. Ọlọ́run ọba ò fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Àmì. Ọlọ́run ò fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò pẹ̀lú ògùn Ọlọ́run. Pẹ̀lú ògùn Ọlọ́run láàánú bí lọ́dọ̀ Ọlọ́run. Àmì. Ọkùnrin tó lo kíní àwọn Dubai yìí ò tí ì wá. Ọkùnrin yìí ọmọ olùdókòwò. Ká tó bẹ̀rẹ̀ kí Jòrómọ ọmọ Kwara ni. À ń gbé ikọ̀ dédé ní Jòrómọ. Ẹ sọ̀rọ̀ ká gbọ́ 5,000 naira. Ilẹ̀ Amami. Yóò máa pọ̀ sí pẹ̀lú ògùn ọlọ́run. Ibi tẹ̀ tí mo ní. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ sí o. Ọ̀rọ̀ yìí pé bóyá ń ṣe pé bóyá o lè wá rọ̀bù wa. O lè o lè wá rọ̀bù wa. O lè kọ́kọ́ o lè rọ̀bù wa. Owó Ọlọ́run lágbára. Ọya ọya ọya. Ajé Lukumanu. Lukumanu kíni túmọ̀ rẹ̀? Kíni túmọ̀ rẹ̀? Ẹ túmọ̀ orúkọ yín ná. Ẹ túmọ̀ rẹ̀ ná. Tí ìgbà tí ilé bá yín túmọ̀ ẹ sanwó o. Gbogbo yín ti ń bá yín túmọ̀ orúkọ yín ná. Kíni túmọ̀ Lukumanu kíni túmọ̀ rẹ̀? Ẹni tí Ọlọ́run ọba nù lókè lè mímọ̀. Lukumatu ẹni tá a nù ní mímọ̀ tá a nù lókè lè mímọ̀. Bí ṣe ń wori yíyí orí yóò pé dáadáa. Aláwo Akbar. Wọ́n ní sí àtò ń bẹ ní Fálọ̀ lọ́dọ̀ mi ọ̀nà òun ló ṣe. Ọlọ́run bó jẹ lè ṣe ìlú ẹ̀ lọ́wọ́. Ẹ lè ṣe ìlú ẹ̀ lọ́wọ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọlọ́run ò ní fìdàkejì orúkọ yín bá yín lò. Àfáà ti ń gbowó tún lè dúró sí báyìí. Àwọn aláàjúwà Lukman, àwọn náà mú 5,000 wá. Aláàjúwà Ismail. Aláàjúwà Ismail Emia. Ok, ọkùnrin ni. Bó ṣe yáyì lójú kó yáyì dé nú kó yáyì délẹ̀délẹ̀ náà. Ẹ lónìí 5,000 ẹ̀jẹ̀ ojú rẹ̀ lọ. Ẹ wá yáyì púpọ̀. Kò sọ́kadà mọ́. Ihun tó ju ọ̀kadà lọ Ọlọ́run ó fi pààrọ̀. Oore ò lè tọ́lọ́dọ̀ Ọlọ́run ọba. Níbi kéèyàn ó ṣe síbi tọ́lọ́run náà ni ó fi róore. Kí ló jẹ́ pé kò sọ́kadà mọ́? Ihun tó oore tó ju oore ọ̀kadà lọ Ọlọ́run bá ó ṣe. Pẹ̀lú òkú Ọlọ́run láìpẹ́. Bàbá fi ìdùnnú tọ́. Pẹ̀lú òkú Ọlọ́run kí ló ní ẹbẹ̀? Oore pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tó ga Ọlọ́run ògbè yín débẹ̀. Ẹ bá wọn ṣe áàlì. Oya oya mo ló kù sí. Àdúrà sì ṣó ti tán ni. Ẹgbọ́n bá pè ọ̀wọ́ náà pera rẹ̀. Bàbá pè ọ́. Wọ́n ti débẹ̀ wọ́n ti débẹ̀. Ibi nǹkan abúlé yìí pera rẹ̀ àwọn ọmọ ná. Bọ́n ṣe jọ ọmọ ná tó wọ̀n nífẹ̀ pera wọn. Àwọn mọ̀lẹ́kẹ́ ó máa pè wọ́n ti pàdé. Àbúrò White Abuli olóko ọ̀fọ́ àgbà ló wúro nù. Ẹ jẹ́ a máa ṣe tàwọn ìyá wa náà díẹ̀ díẹ̀ ẹ jẹ́ a máa ṣe tàwọn obìnrin náà díẹ̀ díẹ̀ ẹ jẹ́ a máa ṣe tàwọn obìnrin náà díẹ̀ díẹ̀. Kí lẹ pé yìí? Abdulhafiz Ọlọ́run iṣẹ́ Ọlọ́run ọba ò ní kò lórí rẹ̀. Ọlọ́run ọba ò sọ ọ ní kọ̀ọ̀kan yóò sọ ọ ní gbangba. Àwọn èèyàn máa ń ṣàdúrà pé bí ta ti máa ráṣọ bí ta ti máa ráṣọ kò sí bí ta ti máa ráṣọ. Ọlọ́run ọba ò sọ ọ ní gbogbo ẹ̀. Bọ́n bá ń bẹ lójú oorun Ọlọ́run ọba ò sọ ọ. Bọ́n bẹ lójú fún Ọlọ́run ọba ò sọ ọ. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Mọ síro rẹ. O mọ síro owó mọ. Àfa yìí rẹ̀. Ẹ̀yin wá tòwòrò-tòwòrò ni. Ibẹ̀ tí ẹ wá tìfẹ́-tìfẹ́ wá pẹ̀lú ìfẹ́ Ọlọ́run bó gbàdúrà yín. Ọlọ́run bó gbàdúrà yín. Mọ̀ bẹ́ni tó nífẹ̀ẹ́ mi púpọ̀ ni. Óyà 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 Ọlọ́run bá gbàdúrà yín. Ẹ̀yin obìnrin mọ̀mọ́ mọ̀mọ́. Ọ̀dà fẹ́ máa lọ sọ́dọ̀. Ṣé déédéé ń bọ́ ti dájọ́ yín ni kí ẹ̀ ṣẹ́ẹ̀tì lọ́dọ̀ yín? Óyà ẹ máa bọ̀. Agbọ́dọ̀ jẹ́ kó dún òní lámì. Agbọ́dọ̀ jẹ́ kó dún ọdún òní lámì. Ẹ lónìí 10,000 ó dá. Iṣẹ́ tí gbọ́dọ̀ ní lára. Bẹ́ẹ̀ni. Àbàbọ̀ ò fi ń nílẹ̀ lára. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Níwọ̀n ẹni tẹ́lẹ̀ ni tó bá mọ̀ jẹ́ wọn èéfì nù. Wọ́n ti ń ṣe dáadáa bọ̀ látàná kó tó dùn òní gbàgbọ́ sí mọ́. Grand Metro wọ́n fún wa ní 10,000 naira. Ọlọ́run ọba oyè tó gbélé yín lórí wọn Ọlọ́run ọba ò ní gbé kúrò lórí yín. Àwọn tí máa ń jà nǹkan gbà lọ́wọ́ èèyàn hàn níjà gbà lọ́wọ́ yín. Ẹ̀ńtọ́rẹ́ lòmíín ń bẹ dáadáa àwọn òun náà láti ṣe tọwọ́ yín ní òfin ẹja gbà. Òun ló ṣe dáadáa ẹ̀ lọ́tọ̀ ni kò ní já tọwọ́ yín gbà. Àbúrò síta ni kí n tún pè é. Metron Èèyàn mi ni ajá Rọ̀ṣídà. Àlejò Rọ̀ṣídà ìyá Mùsùlùmí. Ọlọ́run ọba ti ń ṣe ìmọ̀nà yín látàná kò ní jáwọ́ ṣíṣe olùfilọ́n. Ọlọ́run ọba yóò máa gáìdì yín níwájú. Yóò máa gáìdì yín lẹ́yìn. Ìtumọ̀ Rọ̀ṣídà nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ẹ tún dáwọn míì padà sínú pọ́ọ̀sì. Ẹ ṣe kó gbogbo ẹ̀ wá. Bẹ́ẹ̀ ni. Ọmọ ọmọdéyan ok. Nítorí àwọn àlàyé ọ̀rọ̀ sí ẹ̀dá. Èló ni mbẹ́mbẹ́. Ilẹ̀ àmà mi. Àwọn náà ṣe ti wọn ní 10,000 naira. Àwọn náà ṣe ti wọn ní 10,000 naira. Mo fẹ́ dá sí lọ́kùnrin. 5,000 ló wà náà ní lọ́bọ̀. Iye ẹ̀jẹ̀ ká pé. Ìmọ́lẹ̀ àdín ni àgbàbùbù nínú àṣàbìkún. Ìmọ́lẹ̀ àdín ni àgbàbùbù nínú àṣàbìkún. Èló ṣe ka bíìlì ẹ̀ ni? Bẹ́ẹ̀ni sà. Àbí ka wo ṣe fún mi? Olórí ọgbọ̀n sà. Ẹ́ ṣe ka bíìlì ẹ̀. Èsì mọ́tò wọn iná ń ké ni yáyáyá. Àdùgẹ́nì ni má bíìlì ẹ̀. Àdùgẹ́nì ni má bíìlì ẹ̀. Àdùgẹ́nì ni má bíìlì ẹ̀. Àmọ́ Àbọ̀ṣídì ni kì í bíìlì ẹ̀. Ọgbà àpapọ̀ àpapọ̀ sí ìrẹ́lẹ̀ máa bọ̀ ẹ̀rọ bá mi fi sí. Àpapọ̀ wá sí. Ó lóun mú 5,000 wá. Àdùá sì ní òun bá fi 1,000 sí. Àmọ́ àwọn ọkọ̀ ló kí tẹ́. Àbọ̀ṣídì tó ní ká bíìlì ẹ̀ ó ní ká fi 2,000 sí. Màṣá àwọn ó kú 2,000 tó fi pé 10.
Bó ti ẹ̀ kọ́kọ́ ṣáájú ní obìnrin pẹ̀lú 5000, wọ́n gbọ́dọ̀ bẹ complete ẹ̀, ó dé tó. Ó jẹ́ 80 báwọn ó kú. Ó jẹ́ 80. Abigeni tó ní ká má bí ilé ẹ ti ń bọ̀. Yóò dá fún Abigeni. Ọlọ́run bó forúkọ bọ́ọ̀lù. Kí ni orúkọ ìyá yìí? Alájà Sherifa. Yarọ́bìù. Ẹyin ẹbí bàbá tiwa. Bàbá àyá. Ìyá bàbá. Ẹni tó bí bàbá ti àwa. Òun rẹ o. Wọ́n lè máa wo kó rírẹ ògbé, oríire ògbé. Kó rírẹ ògbé. Yóò gbọ́dọ̀ Ọlọ́run. Owó mọ́lẹ̀ àdínní pọ̀ o. Olè yóò máa lé. Kékèyàn ó ti ẹ̀. Béèyàn bá fẹ́ mọ̀ bá lábùkù lòun bá lápọ́nlé lòun. Kó mọ̀ọ́mọ̀ dá nǹkan lẹ́wọ̀. Kó wá wo bóyá àwọn èèyàn sọpọ́ọ̀tì òun bóun ò ní sọpọ́ọ̀tì òun. Ó túmọ̀ sí pé alápọ́nlé nìwọ náà. Ọjà aláyà fúnra ara rẹ pẹ̀lú 5000, ọ̀sì réèyàn ọkùnrin mẹ́ta obìnrin kan. Ọlọ́run ọba ò dájú bẹ́ẹ̀ lọ. Ọkùnrin àtobìnrin náà ni Ọlọ́run ọba fi ṣètò ayé. Àrọ́kùnrin mẹ́ta obìnrin kan, wọ́n sì sọ́pọ́ọ̀tì rẹ ó pé 5000. Ò ní wálẹ̀ láéláé. Ò ní wálẹ̀ láéláé. Àrẹ̀mọ́. Àrẹ̀mọ́ dà. Ó dá. Bí ò bá wá ṣe ń ta fẹ́ korúkọ rẹ̀ mọ́ṣẹ́ àwọn èèyàn ṣe ní jẹ́nẹ́rà. Bóyá. Báwọn èèyàn bá wá ṣe ní jẹ́nẹ́rà kásáré ṣe wá sí ìṣẹ́jú méjì àbí mẹ́ta. Gbogbo àwọn tí wọ́n promise àti ìrètí cash wọn o. Ó yá èmi náà. Ọ̀pọ̀lọpọ̀ nísùrù ọ̀pọ̀lọpọ̀ promise ti wọlé o. Amòye ti wọlé, àbọ̀sídìí ti wọlé o. Ọkẹ́ ọ́ ní múrí nìkan ni ò tí wọlé. Ọ́ ní ti Mùrùtádé ò tí wọlé. Àbó ti wọlé. Ògígí ti mú wá o. Ògígí ti mú wá o. Kí ni ọ̀hún yìí? Ó jẹ́wọ́ pókìkì ni wá. Ìyá àbejì. Bẹ́ẹ̀ ni. Ìyá. Aláwo àgbàrò alá. Ta la wá ẹnu tí wọ́n ò dọ́dọ̀ Ọlọ́run. Kẹ̀sẹ̀ ní ẹtẹ́wọ́ síwájú wa yẹn. Àwa náà join ní ahọ́n wa. Mọ́tà àwọn àgbàlagbà ni. Ọlọ́run bá sì jẹ́ kí ahọ́n ta join mọ́tà àwọn àgbàlagbà kó rí bẹ́ẹ̀. Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run. Testimony lọ́dọ̀ àwa Mùsùlùmí yàtọ̀ sí testimony inú Christianity. Inú ti Christianity. Iyì tó tún kù tẹ́ tó fi sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọbọ̀ tún gbà yẹn náà. Ó yá ẹ má gbá. Ó yá ọkọ̀ ẹja nìyẹn lẹ́ẹ̀kan náà. Àbá wọn tún mú wá sí ẹ̀. Àwọn náà ti mú débẹ̀. Ọlọ́run ní tó kó wọ́n ṣàfẹ́ kó kọ́ bàbá ní. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bí ṣe bá ọwọ́ mi o pẹ̀lú ògbọ́n Ọlọ́run, nǹkan ọwọ́ ọmọ lánà ṣẹ́kárábì o. Bí ti kọ bàbá wọn, bàbá ní ìṣẹ́lẹ̀. Ìwà sára bẹ̀ yí wá nǹkan ọwọ́ ànábì. Nǹkan ọwọ́ ànábì wa máa ń bẹ̀. Nǹkan ọwọ́ Ọlọ́run. Nǹkan ọwọ́ Ọlọ́run, Allah akbaru. Amen. Bàbá sọ fún wa ní tẹ̀sír, ipe bí a bá náwó sí ẹni tó fẹ́ gbọ́ rẹ, kó tó kọwọ́ rẹ, ó ti kọwọ́ Ọlọ́run. Allah akbaru. Grand Matron. Ṣé iṣẹ́ tẹ́ ìran mi tí mo jẹ́ yìí ṣó dà bí kò dáa? Ẹ̀yà mi sọ́rọ̀ ọ̀rẹ́ mi. Ṣé iṣẹ́ tẹ́ ìran mi tí mo jẹ́ yìí ṣó dà bí kò dáa? Ó dáa, wọ́n ló dáa. Bẹ́ẹ̀ni. Wọ́n ló lọ́wọ́ sọ bàbá lẹ́sàn-án. Oníkálukú kúkú wá mú lé mi lọ́wọ́ ni ìyá yìí náà mú 2000 lẹ̀ yóò dà fún yín. Ìlà Amáni. Àtẹni tó fi kékeré lẹ̀, àtẹni tó fi ńlá lẹ̀ yóò dà fọ́ gbogbo oníkálukú wa. Bàbá ni Ọlọ́run ó tó dá fún gbogbo wa lápapọ̀. Ọkùnrin yòó ní gbèrè fún Adéwálé Àyúbà. Wọ́n mọ̀ jẹ́nu bọ́ síbi. Ó ṣe mí kò bèrè mi láti jọ yìí. Mo mọ̀jọ́ tó bọ̀. Mo bèrè ó mọ̀jọ́. Mọ̀mọ̀jámi òkèrè. Mọ̀mọ̀jámi òkèrè. Alájọ Mahamadu Yusuf. Olówó ìkéré àyíká olówó lọ́wọ́ dáadáa. Ókéré ókéré. Ìyàwó ayílẹ̀ tó kọ́ kéré. 2000 naira Arami. Ókéré. Alájọ Mahamadu Jami owó ajá bàbá. O yà. Ajá bàbá ajá ẹfún ọlákàntì. Ìyá yìí mọ́wọ́ wa yóò dà fún yín. Yóò dà fún yín kálẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. Ajá bàbá mi. Ẹgbà owó ẹ bá ti yanjú ẹ̀tọ́ láàrin ara yín. Owó tó kò lélẹ̀ wọn náà ti ṣáájú àfẹ. Ọbẹ̀ kí bàbá fún ọbẹ̀ kí bàbá ọbẹ̀ kó kọ́. Ṣáà mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
oko ati muhammadu jani ko si bi ti fe ya se ni ko je je pe ko pe mi ko si wa so woro wa kimi iran ko si be baba ko wa kimi o to do me lo bayi me baba baba are mo lupon dado are mo wa e de de pe yan lare mo bi baba kan ba po mo kan lare mo o ti na wo ko lo won ba fi pamọ sara re ni gbogbo na won ba fi pamọ sara re ni dada yo fi won sara ye pelu ogun olohun olohun ni gbe mo lara bi omi ewa ki lo ruko afo o wa dia baba o wa dia lokman ti adere ni kan da tin je lokman lo olohun o foruko bo lo amen gbogbo àwọn obìnrin náà lọ ti débi sari iyi tí àwọn ìyá yìí bá fi ń lẹ̀ owó àlùbáríkà ni ìyá àbẹ́jì ìyàwó àwọ̀ ìyìnbó débi o ọlọ́run ní tí ó bàjẹ́ máa yóò máa dá sí ọlọ́run bá níwájú ọlọ́run ìrìn kí ìyá àbẹ́jì débi ní ìrìn kọ́ débi ìyá àbẹ́jì bẹ́ẹ̀ ni ẹja ṣe wá sí díẹ̀ yìí ṣẹ́kẹ́rẹ́ jì ọdún bẹ̀rẹ̀ láì nínú ṣe ìtọ́ni ọ̀rọ̀ jíjìn bísímìlá rahmanir rahim. ọ̀rọ̀ sí dàbí ṣẹ́jú méjì pọ̀ jù fún àṣẹ. wà á lẹ́m náà omi lẹ́nu náà. ká owó yẹn o ká o. ó dàbí ìgbà tó bá fẹ́ dáyàn lóko òwò ni wọ́n wá ṣàdúrà síwọ̀n bọ owó tó bá wù kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ ipe owó yìí kò dirú kò dìgbà kó má parun láéláé owó eléyìí tá a gbà fún jòkó yìí náà yóò lọ́wọ́ re lẹ́yìn ẹ̀sí àkáǹtì ó dé kíákíá tẹ́sọ́rà nù kí ni tọ́pìkì tó bí wá ná. Wọ́n ní lẹ́yìn Ramadana ọdún kiri okù. Kò sí tó kù lẹ́yìn Ramadana kọjá ikú okù gbogbo dáadáa. Ká máa ṣaláìwọnu Kùránì lórí ẹ̀ mú ń gbọ́. Báwo ṣe ìjàmbá ìgbóhùn ṣe àgbàdo ìṣúnú bàmá gádàmà yìí gádà wà lásàfà ìbá ìta tún mi ní ayé àmì ní òkára ìyí ló ń bá òbí kún mọ ìyí sí ọwà láàrin yìí ló fi kún mọ ní ọsọ wọn ní tún kì mí ló lè rìn dáta. yóò dá fún àfà. amen. orí rẹ̀ ó kọ̀kẹ́ láyé. amen. ọlọ́run ní dẹ́rùbọ̀. amen. ọlọ́run. amen. Wọ́n ti kú mi lónìí, dáta wọ́n ti tún ká bí wọ́n lọ aláàbàdàkùn. Ọ wá ká àwọn tó ta alákọ̀ pẹ̀lú ẹ̀. Sátár fi ọ̀rọ̀ owó lẹ̀ fọ̀rọ̀ owó lẹ̀ ṣé kò gbọ́ ni fọ̀rọ̀ owó lẹ̀ ṣáàrù ramadan oṣù ramadan inú rẹ̀ ni wọ́n ti sọ kùránì kalẹ̀ fún wa lóòótọ́ nígbà tí wọ́n fúnra rẹ̀ ti mọ̀ pé yìí ń practice wá sí lọ sóde tó wá ní ẹ bá ṣe ń ṣe nígbà tí ọmọ gbé kèsè pé yìí ń de ẹran wa sọ gbọ́ngàn ní kinní kan mìkan yìí wà practice ẹ lẹ̀ tọ́wá afá dáhùn ìṣẹ́jú méjì mẹ́ta la nídi nígbà tá a bá gbàwé bàtà ìwọ náà má kà ń kọ́kọ́ mọ́ ìwọ náà ti ń pẹ́jù ìwọ náà tún ti ń pẹ́jù ìwọ náà ní kà ń kọ́kọ́ mọ́. wọ́n ní kúkú mi lórí ìtẹ́ta wọ́n ní. ìgbà rà mí ká mọ̀ kó tó jẹ́ pé owó tá a ná nìyí kárí owó ńlá ńlá sọ́dọ̀ rẹ̀. máa gbogbo omi tá a bá ti ríyàwó a gbọdọ̀ rọ́kọ. tá a bá ti rọ́kọ a gbọdọ̀ ríyàwó ní àwọn tọ́lọ́ wọn bá bá kọ̀ ọ̀rọ̀ wọn papọ̀. sọ fún pẹ́rù rẹ̀ ni mo ṣàlàyé lánàá nínú sọ́rọ́tù yusuf. nígbà tó gbogbo tọ́lọ́ wọn bá ti lo táà tó jẹ́ táàmù ọ̀fù tó sí ojúlẹ̀ ìyàwó yẹn àti ọkọ
iṣẹ́ ọwọ́ àwọn méjèèjì ò dọ́gba ni. Wọ́n múra tó lè àzíìsì. Ìmúra tó lè àzíìsì ń kọ́. Kúrá wíjú fatá à. Ha kúrá nì ní ìgbìyànjú. Kúrá tó lè àzíìsì tó lè wíjú fatá à. Bọ́kọ bá ń ṣẹ̀sì mí. Tíyàwó ń ṣẹ̀sì mí. Tẹ̀sí wọn ò dọ́gba. Nínú títọ́ lọ́wọ́n bá máa fi mú táàmù tó òun. Ojú owó orúkọ tó dá kó máa bá a jẹ. Ọlọ́run bá tó wá ní kí iṣẹ́ ọwọ́ yín papọ̀ láyé yóò jẹ́ kí ààyè yín ó papọ̀ lálùkẹ́ àmọ́. Ìyá sẹ́mi aláṣíwá àti ìfilẹ̀ àrídìwá sá. Ọ̀yá Mùsùlùmá lílé Mùsùlùmí iná kàdálíjálé. Àwọn ti ti wọn tá a ṣàdúrà fúnyàwó tá a ṣàdúrà fọkọ yìí. Àwa ṣe àdúrà fún ẹnìkankan nínú wa náà. Ọkọ tíyàwó rẹ̀ ò sí bí tíyàwó rẹ̀ jẹ́ ní eré pẹ̀lú rẹ̀. Kí Ọlọ́run bá kó má ṣàì jẹ́ kí tiẹ̀ ó rọ ìyàwó rẹ̀. Bàṣírò Bàṣírò. Àná àwọn ìyàwó tí wọ́n ń bẹ ní Kàlẹ́. Ọ̀dà Ọlọ́run àyà tọkọ. Ọmọ ò sí bí. Ọlọ́run bá ń jẹ́ kí tiwọn náà ń rọ ọkọ. Foto. Ẹ kú jọ́ pé ìyá. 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 Ẹ